Adúpẹ́ lọ́wọ́ yín ní alẹ́ yìí bàbá wa. Thank you for this evening, our Father, Ẹ ti kó wa jọ síwájú yín for gathering us before you gẹ́gẹ́ bí ọmọ lọ́dọ̀ bàbá rẹ̀. as a son before his father. Bàbá ló dẹ̀ máa ń ṣètò fún ọmọ. And father usually make plan for the son, Kì í ṣe ọmọ ló máa ń ṣètò fún bàbá. not the son for the father. Nínú ètò ńlá tí ẹ ṣe dè wá lálẹ́ yìí, In your great plan for us this ẹ evening, ṣe ọwọ́ yín kẹ̀kẹ́ wá lọ́rùn. open your hands and satisfy us. Àwọn kan tó máa gbé wa ró Things that will help us, tí a fẹ̀rìnrìn àjò ní àkókò yìí. that will help us along the journey. in Olúwa life. sílẹ̀ kò jẹ́ kó yé wa. Open the door, make us to understand. Fi ayọ̀ kún ọkàn wa. Fill our heart with Ní joy. orúkọ Jésù Kristi lọ́wọ́ ni mo gbàdúrà. Our Lord, we pray. Àwọn òwe ìjọba Ọlọ́run ibẹ̀ là ń lọ agbára Ọlọ́run. The parable of the kingdom of God. The parables of the kingdom The parables of the kingdom. ibẹ̀ là ń lọ. That is where we are going after this. Ìyẹn ò dẹ̀ ẹ́ ṣọ̀sẹ̀ tó ń bọ̀. And not even next week. Torí àdúrà là ní lọ́jọ́ mẹ́jọ. We have prayer meeting next week. A ti lo oṣù díẹ̀ We've spent some months. tí òun bá ń lọ sí bí ọdún kan àbọ̀ torí October 2017 ni a bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí. Even going to a year and a half. We started October 2017. Ó dẹ̀ rí pé ọ̀pọ̀ nǹkan ni Ọlọ́run ti fi yé wa. And I know that God Tí a ti reveals gbọ́dọ̀ some gbàgbé. things to us, and we should not forget. Àwọn ẹ̀dà ẹ̀kọ́ yìí gbogbo pátápátá. All copies of this, Bá a ṣe ọ́díò ni o. be it audio, Bá a ṣe fídíò ni o. okay, the recorded, Gbogbo ẹ̀ ló wà nílẹ̀ pátápátá. they are all available. Àwọn kan tiẹ̀ wà lórí YouTube kì í ṣe gbogbo ẹ̀. Some of them were on YouTube, Gbá àwọn tí ò sí lórí YouTube gbogbo ẹ̀ ló wà nílẹ̀ pátápátá. but all that were not on YouTube, we have the recorded copy. Tí a lè béèrè fún ní ìgbàkúùgbà. We can ask for it anytime. Àwọn ilé tí ò sí lórí YouTube yẹn. Those ones that are not on YouTube, Gbogbo ẹ̀ là ń ṣiṣẹ́ lórí tí a kò lọ sí cloud. we are still working on them. We are working on them, and they will be there soon. Matthew orí keje Matthew chapter 7. verse 28 and 29 is where we are. That is the third lecture under this series. Ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n sí ìkọkàndínlọ́gbọ̀n níbi tá a wà. Ẹ̀kọ́ kẹta lábẹ́ àkòrí yìí. There are certain points I took note from the writer which I've been visiting most of the time under this lecture. Àwọn kókó kan tí mo ń Brother lò John A. nínú ẹ̀kọ́ ọkùnrin tí wọ́n dárúkọ yìí tí mo sì ti máa ń lò lóòrèkóòrè. The moral teachings of Jesus. Number one. Àwọn ẹ̀kọ́ ìhùwàsí tí Jésù ń ṣe èkíní. That was all this lecture that I have been teaching here. Yìí ni gbogbo àwọn ẹ̀kọ́ wọ̀nyí tó ti ń Commend kọ́ níbí. themselves to us as containing the highest of human wisdom. Èkíní nínú rẹ̀ ó fi ara hàn fún wa gẹ́gẹ́ bí àwọn ẹ̀kọ́ tí ó ní ọgbọ́n tí ó ga jù tàbí kí a sọ pé tí ó tayọ. We said it last week that Asọ́lọ́sẹ̀ tó kọjá. greater than Solomon is here, Bí ẹni tó ga jù Sólómọ́nì lọ wà níbí. and that all asked questions Gbogbo that àwọn were ìbéèrè brought to Solomon were solved, tí wọ́n mú wá sí ọ̀dọ̀ Sólómọ́nì ló yanjú rẹ̀ and níkọ̀ọ̀kan. that a greater than Solomon is here. Ẹni tó sì ga jù Sólómọ́nì lọ wà Who níbí. asked the answer Tó to ní all our hard questions, tó ní ìdáhùn sí àwọn ìbéèrè wa tá a lè rò pé ó le. and he will answer them. Á sì dá wọn lóhùn, á sì dáhùn. He will answer them. Á fi ìdáhùn fún wa. Like I said last week, take Tí mo it ti to the sọ Lord lọ́sẹ̀ tó and kọjá. take it as a key point of your prayer. Ká mú lọ síwájú Olúwa That gẹ́gẹ́ bí if ìkókó. Solomon can answer all questions in his day, Pé tí Sólómọ́nì bá lè dáhùn àwọn gbogbo ìbéèrè ní ìgbà tirẹ̀. there's no question that is confronting me that you can't answer. Pé ká sọ níwájú Olúwa pé kò sí ìbéèrè kan tó ń kojú mi lónìí tí ìwọ Ọlọ́run ò lè dáhùn. I don't have a solution to this very question. Mi ò ní ìdáhùn sí ìbéèrè And that yìí. you, God, must answer this question. Ṣùgbọ́n ìwọ Ọlọ́run ló gbọ́dọ̀ dáhùn ìbéèrè yìí. Because are greater than Solomon is here. Torí ẹni tó ga jù Sólómọ́nì lọ wà níbí. Ìkejì, These lectures, àwọn ẹ̀kọ́ wọ̀nyí they come to us with superhuman authority. ó jáde sí wa bí èyí tí ó ní àṣẹ tí ó ga jù nínú ènìyàn. In other words, Lọ́nà mìíràn,
that it is from somebody himself who is the Son of God. tí ó ń fi hàn pé ọmọ Ọlọ́run ni. That is the person delivering the lectures. He himself is the Son of God. pé ẹni tó ń kọ́ ẹ̀kọ́ wọ̀nyí pé òun gangan fúnra rẹ̀ ọmọ Tó Ọlọ́run ń ni. kọ́ wa tó ń lẹ́kọ̀ọ́. kọ́ wa lẹ́kọ̀ọ́ wọ̀nyí. And he will be our judge. yóò jẹ́ onídàájọ́ wa. 3. ìkẹta, The lectures are embodied in an actual character of a peerless character of the teacher himself. àwọn ẹ̀kọ́ náà ó sì kún fún ìwà àti ìṣe tí ó tọ̀nà aláìlẹ́gbẹ́ tí ó jẹ́ ti olùkọ́ni gan-an. So it's not a teacher that is telling us do as I say, not as I do. kì í ṣe olùkọ́ni tó ń sọ fún ni pé ẹ máa sọ bí mo ṣe ń sọ ṣùgbọ́n ẹ má ṣe. Ẹ má wò mí bí mo ṣe ń ṣe o, ẹ má wò mí bí mo ṣe ń hùwà. Ọ̀rọ̀ mi ni ká ẹ mú lò, ẹ má mú ìwà mi lò. Kì í ṣe irú olùkọ́ni bẹ́ẹ̀. It's not the kind of teacher that will teach you do as I say but don't do as I do. as I do. So it's a teacher that preached his life and gave us his life. ó jẹ́ olùkọ́ni tó ń fi ayé rẹ̀ wàásù tó sì fi ayé rẹ̀ fún wa. He gave us life himself. ó fi ìyè fún wa pẹ̀lú. And he planted life into us. ó sì gbin ìyè sí wa nínú. Number 4, according to this man, gẹ́gẹ́ bí òǹkọ̀wé yìí ti sọ. his teachings bring with them. ó mú ìrànlọ́wọ́ fún wọn. Thank you. The teachings of Christ brings along with it help for the listeners that they be able to live according to the standard of the lecture. ìyẹn ni pé ẹ̀kọ́ tí Jésù ń kọ́ wa ó mú ìrànlọ́wọ́ fún wọn tí wọn yóò fi lè mú àwọn ẹ̀kọ́ náà lò. That is, there is a help for all the hearers of this lecture. ìyẹn ni pé ìrànlọ́wọ́ From wà the teacher himself. fún gbogbo àwọn tó ń gbọ́ ẹ̀kọ́ The yìí láti lecture ọ̀dọ̀ olùkọ́ni itself gan. carry along with it the help to be able to practice it. ẹ̀kọ́ òun fúnra rẹ̀ ó mú ìrànlọ́wọ́ dání fún àwọn tó ń gbọ́ láti lè mú lò. And that help is the Holy Spirit sent to us after Jesus has died for us. ìrànlọ́wọ́ náà sì ni ẹ̀mí mímọ́ tí Jésù rán sí wa lẹ́yìn ìgbà tó ti gòkè lọ àti tó ti fún wa. It's a distinguished features of Christ's ministry. ó jẹ́ àwọn àwòmọ́ni tó dá yàtọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ Jésù Kristi. It makes Christ's ministry differ, special, ó mú kí iṣẹ́ ìránṣẹ́ Jésù that Kristi tó cannot dá be yàtọ̀ compared with any teacher in the world. tá a lè fi wé ẹ̀kọ́ olùkọ́ni kólùkọ́ni nínú ayé. Because when you hear his lectures ìgbàkúgbà tá a bá gbọ́ ẹ̀kọ́ and you believe his message, tó gba ẹ̀kọ́ rẹ̀ gbọ́. help will come from above. ìrànlọ́wọ́ á tòkè sọ̀kalẹ̀ In the person of the Holy Spirit, nípa gẹ́gẹ́ agbára bí ẹ̀mí mímọ́. ẹ̀mí mímọ́ tí a fi lè mú ẹ̀kọ́ náà lò. The power of Holy Spirit that will help us to make use of the teaching. May God help us. Ọlọ́run á ràn wá lọ́wọ́. I say may God help us. Ọlọ́run á ràn wá lọ́wọ́. These teachings, particularly the Sermon of the Mount, we are just concluding today. Àwọn ẹ̀kọ́ wọ̀nyí pàápàá ìwàásù lórí òkè tá à ń ṣe àṣekágbá rẹ̀ The lónìí. lecture that has stirred up the spirit of so many men and women in the world. Ó jẹ́ ẹ̀kọ́ tó ti ru ọkàn ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin àti àwọn ọkùnrin sókè ní gbogbo ayé. Anybody who cares to read it, Ẹnikẹ́ni tó bá ṣetán láti kà á. even if he doesn't believe in the Bible, Bí ò tiẹ̀ gba Bíbélì gbọ́. and will be able to look at the way the things are spoken out. Tó sì ń wo gbogbo bí a ti We sọ̀rọ̀. want to seek for a help to practicalize what is there. Ṣùgbọ́n olúwa níbẹ̀ ń wá ìrànlọ́wọ́ láti lè fi àwọn ẹ̀kọ́ yìí sí ìṣe. That is why we as believers Òun ló fi jẹ́ pé àwa bí onígbàgbọ́. should submit ourselves to the Lord A ní láti jọ̀wọ́ ara wa fún olúwa so wa. that these teachings will be practicable in our life. Kí ẹ̀kọ́ yìí kó lè ṣe ṣíṣe fún wa. Mo ka ìtàn kan nínú ọ̀sẹ̀ yìí àbọ̀sẹ̀ tó kọjá. I read a story maybe this week or last week. Obìnrin kan A ó particular ti ṣe Prime Minister India rí. maybe a former prime minister in India, a woman Is the Gandhi family, Indira Gandhi. from the family of Indira Gandhi. Wọ́n lóbìnrin yìí This woman, Hindu ni wọ́n ẹranko náà mẹ́bọ. they were Hindu, they worship beef. Wọ́n à ń jẹ màálù. They don't eat Torí cow màálù lọ́lọ́run nílùú wọn. because cow they see it as God in their country there.
ṣùgbọ́n ó ní ó ka ìwàásù yìí. He read this sermon. I mean, she read it. Wọ́n ló wọnú ọkàn rẹ̀. And the sermon Ó penetrated sì into fẹ́ her heart. tẹ̀lé kó mú lò. She wanted to follow and put it into practice. South Africa nígbà tí àwọn òyìnbó ń darí South Africa ni. Maybe she resided in South Africa then when the white men were controlling them. Ó wá forí lé ṣọ́ọ̀ṣì. She went to church. Kóun lè wọnú ṣọ́ọ̀ṣì lọ kí kóun àwọn kìrìsìtẹ́nì tí ó ní ẹ̀kọ́ ìgan kóun gbọ́. Maybe she wanted to hear this word from those Christians. Wọn ò jẹ́ ó wọ ṣọ́ọ̀ṣì. Wọ́n ní kí ló ń wá. They prevented her from entering the Wọ́n ní tí ò church. bá tètè lọ wọ́n á What gbé. is she looking for? Wọ́n ń pe lórúkọ kan àwọn India They call her àti àwọn èèyàn dúdú wọn à ń wọnú àwọn ṣọ́ọ̀ṣì yẹn wọn à ń jẹ́ kán wọ the ṣọ́ọ̀ṣì. Indians and the black Africans. They were not allowed to enter into that church, ṣùgbọ́n ṣe lé dànù nìyí. and they sent her away. Wọ́n ní wọ́n á gbé tí ò bá tètè lọ. That they will took Kí her. ló ń wá? That what is she looking for? Bó ṣe dẹni tí ò lè tẹ̀lé Jésù nìyí. And eventually he was unable. Ìwàásù orí òkè ló kà. He read the sermon Ó on the ka mount. Bíbélì ó kà dáadáa. She read the Bible and Ó read dẹ̀ ń the wá sermon. Ọlọ́run tó ṣerú ẹ̀kọ́ And yìí. she was looking for that God that Ṣùgbọ́n àwọn preached the ènìyàn sermon. Ọlọ́run torí ẹlẹ́yàmẹ̀yà wọ́n tilẹ̀kùn mọ́ síta. But because the people of God then, because of tribalism or Lórúkọ Jésù ayé wa ò ní tilẹ̀kùn mọ́ ènìyàn lọ́nà ìjọba Ọlọ́run. may our life not shut door against other people from the kingdom of God. Bí onígbàgbọ́ ṣe máa ń tilẹ̀kùn mọ́ àwọn èèyàn mẹ́rin. That was how some títí believers dòní bá àwọn shut door. ṣọ́ọ̀ṣì kan ṣe wà tó yẹ Even pé to today. dúdú ò lè wọbẹ̀. There are some churches where Kí ni mo black wí? people cannot enter Ẹ o, into. èèyàn dúdú ò lè wọbẹ̀. Èèyàn dúdú ò lè wọbẹ̀ láéláé. The black Ó ṣe can wà. never Ó wà l'Amẹ́ríkà. enter into. They were Kódà there in America. ó sì máa wà ní South Africa ń pàápàá. Maybe in South Africa also. Tí èèyàn dúdú ò lè wọbẹ̀. The black people cannot. Àwọn ṣọ́ọ̀ṣì kan náà dẹ́ wà tó jẹ́ pé yàtọ̀ sí kọ́lọ̀. There are some tó jẹ́ churches pé apart from your status yẹ ò lè wọbẹ̀ wọn ò ní jẹ́ kó wọlé that ní. your status they cannot allow you. That is, if you are not rich. Oríṣiríṣi nǹkan la fi ń pín ẹlẹ́yàmẹ̀yà fi ń pín ìjọ tá a fi ń lé àwọn ènìyàn. We discriminate with different kind of Wọ́n bàbá yìí But ó this fi man, ẹ̀kọ́ ní Jesus, ó fi agbára tì í he tí brings gbogbo wa fi máa wá ń wá tá a fi and máa wá supports sọ́dọ̀ with wọn. authority. That is the power for us to come to him. Ẹ̀mí máa bá a kọ́ wọ́rin o. The Holy Spirit accompanying us. Olùkọ́ni this teacher also said Olùkọ́ni yìí tẹ̀síwájú. there are certain things in his lecture that cannot be imitated nínú ẹ̀kọ́ rẹ̀ nínú ìlànà tó fi gbẹ́kọ̀ jáde tí ẹnikẹ́ni kò lè kọ́pì ẹ̀ kó ṣe àkàrẹ́ o. Àwọn ẹ̀kọ́ rẹ̀ tí a kò lè ṣe àfarawé rẹ̀. Ẹ ṣe that can never be imitated. A lè ṣe One. àfarawé wọn. His originality and his miracle working and his authority. There is nobody that can imitate it. Àwọn eléyìí tí a kò lè ṣe àfarawé rẹ̀. Ìdánilójú pé kò kọ́ ọ lọ́dọ̀ ẹnikẹ́ni. Àṣẹ àti iṣẹ́ ìyanu. Ẹ̀hún náà mò ń sọ yẹn ni pé àwọn kankan things like the originality of his lecture tó jẹ́ pé wàá fi mọ̀ pé ẹni tó ń sọ̀rọ̀ yẹ lẹ́dàá ni. That we will know that this person Kò speaking ṣe is a creator. kò sẹ́ni tó lè ṣe àfarawé ẹ̀. No one can compare. Or In other words, his teachings were original. pé àwọn ẹ̀kọ́ rẹ̀ ó jẹ́ àwọn And ẹ̀kọ́ tó like we read here, his teachings carried an authority along with it. àṣẹ sì máa ń tẹ̀lé pẹ̀lú. And nígbàkúgbà tó bá the sọ. way he worked wonders and miracle working wonders. ó máa ń ṣe There iṣẹ́ is àmì nobody that iṣẹ́ can ìyanu. equal him in the Kò world. sí ẹni tí a lè fi ṣàkàwé rẹ̀ nínú ayé. Even though he's working through us, Bó tilẹ̀ jẹ́ pé ó ń ṣiṣẹ́ it's nínú the wa. power of the Holy Ghost that can work in us. Agbára So ẹ̀mí we can't mímọ́ copy ṣiṣẹ́ him. nínú wa ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a lè farawé ẹ̀kọ́ rẹ̀. According to this writer, there are Gẹ́gẹ́ bí other ẹbí attributes. òǹkọ̀wé yìí, He said that we must not even imitate àwọn kan tilẹ̀ wà tá a gbọ́dọ̀ ṣe àfarawé. his positiveness, self-assurance, self-representation. Àgbékalẹ̀ Ó yá máa ka àwọn ní bíi àgbékalẹ̀ ti jẹ́ tí ó jẹ́ tí ó jẹ́ tinútinú rẹ̀ onírúurú ọ̀nà eléyìí tí ó jẹ́ kárí ayé tàbí àwọn tí ìdébẹ̀ nọ́mbà 3 lòún lọ yẹn bí lòún là ní kó kà jáde. àwọn eléyìí tí a kò lè ṣe àfarawé rẹ̀
àwọn eléyìí tí a kò gbọdọ̀ ṣe sọ pé a fẹ́ ṣe àfarawé rẹ̀ yíyè kooro rẹ̀ ìdánilójú rẹ̀ àpèjúwe òun ti ka lára rẹ̀. In other words, ẹ̀kọ́ ẹ̀yẹ kooro. They are sound. The teachings are sound. Ẹ̀yin tí yóò bá gbọ́ Yorùbá nǹkan tí mo sọ yẹ yín bá ń ṣe sọ ni is positiveness, self-assurance, self-representation. Pé ó dáni lójú. Number 3, we can imitate the following. Àwọn eléyìí tí a gbọ́dọ̀ ṣe àfarawé. It was so natural the way he's talking, natural, and there are varieties of which he brought his lectures. Oríṣiríṣi ọ̀nà ló máa ń bá bí ẹ̀kọ́ rẹ̀ kalẹ̀. Catholicity, that is universality. Onírúurú ọ̀nà. Spirituality, tenderness, faithfulness, and devoutness. Eléyìí tí ó jẹ́ kárí ayé tàbí tí ó ká gbogbo tí ó kan gbogbo ènìyàn. Bẹ́ẹ̀ni. Tí ó jẹ́ ti ẹ̀mí tí ó kún fún òtítọ́, ìfọkànsìn àti ọwọ́ ìfẹ́. Gbogbo àwọn ìwà yẹn. All those Jésù jáde. All those characters. Iṣẹ́ ìránṣẹ́ wa gbọ́dọ̀ jẹ́ tó kárí ayé kì í ṣe lẹ́yàmẹ̀yà. Our ministry must be. And our ministry also must be very tender, very tender. Ó gbọ́dọ̀ jẹ́ èyí tó rọni lọ́rùn láti ṣe. And must be full of devotion. All those ones are things we could learn from Christ. Tó kún fún ìfara ẹni jì gbogbo eléyìí la gbọ́dọ̀ kọ́ láti ọ̀dọ̀ Jésù. May the Lord help us. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Let me now go to my lecture. Ká lọ síbi ẹ̀kọ́ wa. In Matthew chapter 7. Nínú ìwé Matthew orí keje. Verse 28 and 29. Ẹsẹ̀ kejìdínlọ́gbọ̀n. And it came to pass. You can read to us. When Jesus has finished these things, the Sermon on the Mount, the crowds were astonished and overwhelmed with bewildered wonder at his teaching. For he was teaching as one who had and was authority, and not as did the scribes. You can read in Yoruba. Èsì ṣe kí Jésù parí gbogbo ọ̀rọ̀ wọ̀nyí tán, ẹnu ya gbogbo ènìyàn sí ẹ̀kọ́ rẹ̀ nítorí ó ń kọ́ wọn bí ẹni tí ó lé àṣẹ kì í sì ṣe bí àwọn akọ̀wé. Mo wá ní àáparí ẹ̀kọ́ yìí. I said we will conclude this. Torí àwọn kókó tí ó ń jáde níbẹ̀ ló gbé mi lọ sínú ìwé Àìsáyà. Some points that came out of this teaching took me to the book of Isaiah. Orí ìkẹtàléníọgbọ̀n. Chapter 33. Ẹsẹ̀ ìkejìlélógún. Verse 22. A ti bẹ̀rẹ̀ níbẹ̀ níjẹ̀jọ́ a ò parí ẹ̀ ṣùgbọ́n a parí ẹ̀ lẹ́ni lágbára Started Ọlọ́run. last week, but we were unable to finish Ẹ jẹ́ kí a sáré kà it. jáde. Let's read But it. the Lord is our judge. Nítorí Olúwa ni onídàájọ́ wa. Bẹ́ẹ̀ni. The Lord is our lawgiver. Olúwa ni olófin wa. The Lord is our king. Olúwa ni ọba wa. He will save us. Òun ó gbà wá là. Kókó mẹ́rin ló wà níbẹ̀. There are 4 points there. A ti wò kan níjẹ̀jọ́. We considered one last week. Òun ni olófin wa. He is our A ò ní judge. máa tu wò ẹ bèrè fún ẹ̀dá ẹ̀kọ́ ìjẹ́jọ́. You asked for the Lónìí last week. ká wò ó òun ló ń bọ̀ wá òun ló ní ìdájọ́ wa. He is our judge. Onídàájọ́ wa. He is our Kókó judge. mẹ́ta la dẹ̀ fẹ́ mú jáde lábẹ́ We want to yìí. consider 3 points under Onídàájọ́ wa. that. Our judge. So ó ní àṣẹ torí òun ló ní He ìdájọ́. has the power because he is the judge. Ọlọ́run ti gbogbo ìdájọ́ lé ọmọ lọ́wọ́. God committed all judgment unto the Son. Ó ní bàbá fẹ́ ọmọ. Said the Father loved Ó the fi Son. ohun gbogbo lé e lọ́wọ́. Gave all things unto Òun ni him. àwòrán Ọlọ́run tí a kò rí. He is the image of the unseen God. Ipasẹ̀ rẹ̀ lọ́lọ́run ṣe bá wa sọ̀rọ̀ ní kẹyìn ọjọ́ yìí. God spoke to us through him at this last day. So ìkíní 1. nínú ètò onídàájọ́ yẹn káfíńrán wa létí. Ó ti ṣe ìdájọ́ ẹ̀ṣẹ̀ wa. He has judged Kí a má our bàa sin. dáwọ́ ẹjọ́ níbi ẹ̀ṣẹ̀. Ká má bàa dáwọ́ ẹjọ́ lórí Let's ẹ̀ṣẹ̀. judge on our sin again. Ó ṣe ìdájọ́ ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí ẹni tó bá gba Jésù gbọ́. Judge our sin. Ó as parí a person that ìdájọ́ believes ẹ̀ṣẹ̀ Christ. lẹ́ẹ̀kan ṣoṣo. Finish the judgment of sin once. Lọ́dọ̀ Ọlọ́run àti Before dájọ́ God, ẹ̀ṣẹ̀. the sin has been Níwájú judged. Ọlọ́run tó dá ayé àtọ̀run. In the presence of Ọlọ́run ti God, parí ìdájọ́ ẹ̀ṣẹ̀ lórí Jésù. God has finished the judgment of sin on Òun Christ. ló fi sọ fún wa wípé That was why he told us, ẹnikẹ́ni tó bá gbọ́ ọ̀rọ̀ mi, anyone that hears my tó bá word gba ẹni tí ó rán mi and wọ́, believe he who sent me, ó ní ìyè tí kò ní pẹ̀kun. he has eternal life. A kì yóò dá a lẹ́jọ́ mọ́.
He will not be God. ó ti rí ikú kọjá ó bọ́ sí. Cross over from the death so to lọ́dọ̀ life. ọlọ́run lójú èní tó mọ́ lẹ́yìn ìgbà tí Today, Jésù in the presence kú of oró. God, after the sorrowful death of Christ, Ọlọ́run ò ṣetán láti ṣe ìdájọ́ ẹ̀ṣẹ̀ mọ́ lórí ẹnikẹ́ni lórí ayé. God is not ready to judge anyone. Gbogbo ohun tó on ń sin. jọ́ ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ náà parí sórí Jésù olùgbàlà. All issue of sin has been settled on Christ. So Ọlọ́run ti parí ìdájọ́. God will judge. Ẹnikẹ́ni tó bá kọ Jésù He sílẹ̀. has finished judgment already. Johannu Anyone orí that ìkẹta. accepts Jesus, John chapter 3, Ẹ jẹ́ ká gbé láti ẹsẹ̀ 16 to 19. láti ẹsẹ̀ ìkẹrìndínlógún sí ìkọkàndínlógún. Á jẹ́ kí ohun tí mò ń sọ kó yé wa. That will nítorí be- ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́ For God so greatly loved and dearly How prized do the you- world tí ó fi ọmọ Tó bíbí bẹ́ẹ̀ rẹ̀ kan gẹ́ òpin ìfẹ́. the end of love. Thank you. Ibi tí ìfẹ́ jinlẹ̀ dé tí ìfẹ́ ga tó. That is the depth of love. Ni pé ó yọ̀ǹda Jésù He fún. surrender Christ for Bíbélì us. lẹ̀ ń kà. tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni that he even gave up his only begotten unique son, kí ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ má bàa ṣègbé so that whoever believes in, trusts in, clings to, relies on him shall not perish. Tó gbàgbọ́, tó Believe ṣèlérí, him, tó trust in gbẹ́kẹ̀lé, him, tó so mọ́, tó dì mọ́. cleave to him. Kò ní parun láéláé. Will not be ruined. Shall not come to destruction or be lost. Tó gbọ́. Kò ní parun, kò ní Not be nù. ruined or lost. So ètò Ọlọ́run ni pé ò ní nù. The plan of God is that Sọ we bẹ́ẹ̀ will fúnra not rẹ̀ mi ò lost. ní nù. Tell mi ò ní yourself, náà Mi ò ní parun. mi ò I ní will parun not be destroyed. Níwájú Ọlọ́run, In the presence of God, Ọlọ́run yọ̀ǹda Jésù olùgbàlà. God Kó má bàa surrendered nù, Jesus kó má bàa for parun. us not to lost, not to be Kó má bàa destroyed. sọnù, kó For má us bàa not to parun. lost and not to be destroyed. Ló yọ̀ǹda rẹ̀ fún wa. Surrender him for us. Nínú ọkàn Ọlọ́run ni. Even Ibi tí in mo his fẹ́ lọ, heart. ẹ máa kà á. ṣùgbọ́n kí ó lè ní iyì àìnípẹ̀kun Kí ni a ní ká ní o? lè ní iyì But àìnípẹ̀kun Eternal life. Tí a wà láàyè, everlasting life. ká dàbí igbákejì Ọlọ́run. To be Ká wà láàyè, set on Ọlọ́run the ti wà command to láàyè. Christ as God is alive. Bíbélì lẹ̀ ń kà. nítorí ọlọ́run kò rán ọmọ rẹ̀ sí ayé láti dá aráyé lẹ́jọ́ Ṣé ẹ rí For bẹ́ẹ̀ yẹn o? God did not send the Son into the world in order to judge, to reject, to condemn, to pass So, sentence on the Kò world. mú ṣe pé Ọlọ́run wá dá wa lẹ́bi. God didn't Kò come ṣe to pé ó fẹ́ gbé wa condemn wọnú us iná. or to took Kò us ṣe to pé ó fẹ́ ní take ká us to fire. sọnù. Or Kò í ṣe ọkàn Ọlọ́run nìyẹn. that is not his Tí intention. Jésù bá ti dé òṣèlè ẹ̀ nù. That when Jesus Yeah, came, gbogbo yín. you will lose. That go Pé ìparun ní to tẹ́yìn tí Jésù bá ti lè dé. that you Rárá o. have eternal destruction Kì í sọ when fún Jesus Ọlọ́run came. nìyẹn. No. Kì í dẹ̀ ṣe pé ṣe ló wá fi yín sùn. Mo sọ ní jẹ̀dọ̀, No. mo sọ ní jẹ̀jọ́. To Kì report í ṣe us olùfisùn. is not an accuser. Mósè ní olùfisùn. Moses was the Tó accuser ń rojọ́ mọ́ wa lọ́dọ̀ Ọlọ́run. who accused us before God. Jésù ò wá rojọ́ mọ́ wa. Jesus did not Ṣé ni come Jésù wá to gbẹjọ́ accuse wa us. rò? He came here Ṣé ló wá tú ẹjọ́ kà? just to Gbogbo ẹjọ́ scatter kẹjọ any tó all ń sọ judgment. tí wọ́n rò lórí ayé rẹ̀ ṣe ni Jésù wá tú All ká. judgment concerning you, Jesus came to Gbogbo scatter ẹjọ́ them. kẹjọ. Gbogbo Whatever ọ̀nà case, kọ̀nà tí wọ́n ti bá ti tán lọ fẹjọ́ ẹ̀sùn lọ́dọ̀ ọba. whatever way you might have been accused, Òun ló kọ́ wa. Ó ní ẹnìkan ló ń fẹjọ́ yín sùn. someone is reporting you. Jésù wá yọwọ́ olùfisùn kúrò lọ́rùn rẹ̀. Jesus came to remove the hand of an accuser. Sọ bẹ́ẹ̀ fúnra rẹ̀ olùfisùn ò ní jẹ́nu ayé Tell mi mọ́. yourself, you accuser, you will Ò not ní jẹ gain. lórí ayé mi You will mọ́. not gain. Jésù ti life. yọwọ́ olùfisùn kúrò lọ́rùn ayé mi. Jesus has removed the hand of Ò ní jẹ accuser. lórí ayé mi You won't mọ́. win. You will not gain. Gbogbo ẹjọ́ kẹjọ tí àkójọ lé mi lórí. Whatever judgment Eléyìí tó ń lọ nínú afẹ́fẹ́ lọ́wọ́lọ́wọ́. going on, in the Níbikíbi lónìí, Jésù ti anywhere, tú yín ká. Jesus has scattered Jésù you. wá tú ẹjọ́ ká ni. Jesus came to scatter the Ẹjọ́ judgment. kẹjọ níbikíbi Whatever lórí lójú judgment, èdè tó máa ń yí. anywhere, even today, Ìmọ̀ náà kì yóò dúró. the counsel will not Ìmọ̀ stand. náà kì yóò ṣẹ. It will not stand. Torí Ọlọ́run fi Jésù tọrẹ fún mi. Because Jesus gave Láti us tú ẹjọ́ ká lórí ọ̀rọ̀ Jesus mi. to scatter accusation. Olùfisùn ò ní jẹ lórí ọ̀rọ̀ ayé mi. Accuser will not succeed over my life. Ẹjọ́ kẹjọ Whichever nínú ènìyàn. whatever judgment Nínú ilẹ̀. in man, in Ní the gbogbo soil, ibi lórí or ọ̀rọ̀ mi wherever pátápátá. it may be, Kó máa on tú my ká day, lórúkọ Jésù. let it be scattered in the name of Jesus. Ní orúkọ Jésù ní agbá àdúrà. In Jesus' name. we Tó ń pray. yé eyín bẹ́ẹ̀ yẹn. Do we Bí understand? òníwọ̀n ò ní rojọ́ mọ́ I'm ọ. not saying they will not accuse. Ṣùgbọ́n Jésù á tú ẹjọ́ náà But ká. Jesus will scatter the case. Olùfisùn á fẹjọ́ ẹ̀sùn. An accuser Jésù á will yọwọ́ olùfisùn kúrò lọ́rọ̀ ayé Jesus will rẹ̀. remove their hand.
nǹkan tọ́lọ́run wá gbé Jésù ṣe láyé ni. That is the purpose of Jesus coming to this Ó wá world. ka ẹ̀sùn sí yín lọ́rùn ẹ ti jẹ̀bi rárá. Guilty is not, Jesus didn't come to accuse you. Ó lẹ́nìkan ló ń fi yín sùn. Someone Àní is Mósè accusing you. tí ẹ̀yin gbẹ́kẹ̀. Even Moses, that whom you trust. Ṣùgbọ́n ẹnìkan ló wà But láti someone tú ẹjọ́ ká. here to Àní scatter the Jésù case. ọmọ Ọlọ́run. Even Jesus, the Son of Ó God, tú ẹjọ́ ká. to scatter the case. Ìbá àṣẹnú ilẹ̀ náà ti kẹ́jọ́ sí ọ. Be under the soil. Ogun àìrí tó kẹ́jọ́ sí ọ. The invisible forces that are waging war against you. Lórí ẹsẹ̀ rẹ̀. Rise up on your feet. Àti Close your ìjọba eyes. lọ́wọ́lọ́wọ́. You are Orúkọ still Jésù struggling. lẹ́ẹ̀mẹ́ta. Call the name of Jesus. Níbikíbi tí Three ẹ ti ń rojọ́ máa mi. Wherever you are in. Jésù ti wọnú ètò ayé mi. Jesus is in the plan. Is in the Ẹjọ́ program tí of ò my ní life. ṣẹ lórí ayé Your mi. accusation will not succeed. Jésù oríṣi olùfisùn. Jesus is not an accuser. Jésù òrojọ́ máa mi. He never come Kì í ṣe to olùfisùn. accuse me. He's not an accuser. Níbikíbi tí ẹ ti kẹ́jọ́ jọ lónìí. Wherever you might have gone, Lórúkọ or Jésù you kó might have túkà. gone to accuse me. Kó túkà. Let the accusation scatter. Ẹjọ́ kẹjọ́ lórí ọ̀rọ̀ mi. Whichever accusation, Kó túkà. let them scatter. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. Jókòó jẹ́ kí mi fìdí ẹ̀ múlẹ̀. Let me Ọlọ́run establish ti that. ṣètò. Ẹjọ́ God ọ̀nà has made a fìdí. plan. Ẹjọ́ ìbìtà ó parí lórí Jésù. All those Ẹ̀rí àwọn accusations finished in Christ, olórí àlùfáà àwọn Don't tí you a see pè the high lẹ́ni priest? mímọ́. whom we call Wọ́n saints, kó ẹjọ́ ìbìtà jọ sí. they conspire against Christ. Orí èmi ọmọ ènìyàn nìyí. Ibi That's tọ́lọ̀ fi parí ẹ̀ human nìyí. Ó mọ̀ pé God ẹjọ́ finished ìbìtà it náà on ń dá nínú ayé. He knew that they Come on, always one, conspire Èèó false cases. irú eléyìí tán kó ti according to Sam Awomolo tí wọ́n kó ti justice wa tó ń rìtáyà náà ọ̀nà àbíkọ́ ọ̀nà ìtàn kó ti the federal government was the prosecutor and the judge. Àwọn lólùfẹ́ Àwọn lólùfẹ́sùn àwọn náà àwọn dẹ̀dẹ̀ ládájọ́. tani. Àwọn Júù lólùfẹ́ The Jew are the àwọn prosecutor. olórí àlùfáà The lólùfẹ́ high priest, they are àwọn the nẹ́ta prosecutor. nẹ̀. And they are the judge. O gbogbo àwọn tó ń rojọ́ máa tọ́ tó ń dá ọ lẹ́jọ́ wọn ò ní jẹ lórí ayé mi máa ń sọ bẹ́ẹ̀ ẹ ò ní jẹ lórí ayé mi You will not succeed. ẹ ò ní jẹ lórí ayé You mi will mọ́. no more succeed over my life. Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni mo gbà In sọ. Jesus' name, our Lord, we pray. Ó rántí ọmọkùnrin yẹn Don't you remember that young man jẹ́jẹ́ lójókòó sitting gently on the lójókòó throne? lórí ogún bàbá He rẹ̀. was sitting on his father's inheritance. Yáàbù dìde pé And Ahab rose oko kan up. wà lẹ́bàá That there lé is a particular person wá of fún land mi time kí mi and fi ṣe wé bẹ́ẹ̀. inside my house. Give it Ká máa to me. jọ bàbá ogún bàbá Said, ńlá no, mi I can't give ni. it to you. This is my inheritance. Bẹ́ẹ̀ ni àwọn àbùmọ̀dédé tó wúgbọ́ o. And Ahab got Yóò home, lè he jẹ́ remained wo. sullen. He Ìyàwó ẹ̀ couldn't, máa kọ́ lẹ́kọ̀ọ́ o. and his wife taught Bẹ́ẹ̀ ni him. wọ́n kó olùfisùn jọ. And they gathered Tí mo ní wọ́n kó accuser. jọ. Èèó They gathered accuser. láì fún un tó ṣe. Without Wọ́n offending rojọ́ them, gbígbóná máa lójijì. they accuse him. Ó ní ẹ̀kọ̀wé jí títa. Write something Ẹ against him. promote ẹ̀ sí ipò ọlá. Let's promote him to a position of honor. Ẹ̀dẹ̀ fún ní wine kó máa mẹ́mu kó Give him tó. wine. Tó bá Let ti him tó be tínú drunk. ẹ̀ bá ti dùn. Tí ọ̀rá rẹ̀ ò nígbà táyé bá ti ń gbé ọ̀gá o. Be careful when people are praising you. Táwọn ayé bá ti fẹ́ gbé ọ̀gá ṣọ́ra When they rẹ̀ are trying to o. Ṣé ni promote Jésù you. sá lọ o? Jesus ran Mo away. ní Jésù ṣe. He ran away. Ìránṣẹ́ kan kò lè ju olú. No servant, Ó and sá a fún wọn ni breaker, o. Kò jẹ́ kán promote and ni. his Lord. Ní máa nà dẹ́ ń jẹ lóòótọ́ ló ń kápẹ́lá sókè. Àwọn iṣẹ́ ìwúyè fún ẹ ṣọ́ra gbogbo àwọn ìwúyè tá ń ṣe fún yín tí ò bá Bíbélì mu yẹn. Ìyẹn mo máa ń All kẹ́lọ́ these fún yín. Christianity titles that is not biblical. Oríṣiríṣi careful. ìwúyè ló wà nù ṣọ́ọ̀ṣì. Oríṣiríṣi ìwúyè ló wà nù Different àdúgbò. kind of celebration of Christianity title. Tó ń joyè tó ń joyè ṣọ́ra rẹ̀ ṣọ́ra Be rẹ̀ careful. wọ́n á yẹgi mọ́ ọ. They will just. Ayé nìyẹn. That is the word for you. Ayé That is nìyẹn. the word for you. Kẹ́rẹ̀ ló ń lọ ó máa mẹ́mu yóò ó máa ń jó pàápàá. Wọ́n ní ẹ kó olùfisùn dìde sí. Let's Ẹ accuse sọ pé ó bú Ọlọ́run àti bú ọba. accuse that he Kó tó máa abused the jẹ́jọ́. king and even abused God. Àwọn olùfisùn dáhùn pé ó jẹ̀bi ikú. Even before he could say anything, the accuser said he's guilty of death. Bó ṣe rí nínú ayé nìyẹn. That is Tó the o same bá gba thing Jésù bọ̀ ayé ṣe happening rí in ni. this world. If you Àkóbá don't àti accept àdábà Christ, ni wọ́n á dìde they mọ́. will implicate you. Gbígbóná bẹ́ẹ̀ náà máa rojọ́ mọ́. They will just Wọ́n á dìde mọ́ implicate láyà. you. Ẹ̀rí bọ́ ṣe dìde mọ́ Jésù láyà. Don't you see how they implicated Jesus?
ó dìde mọ́ láyà bàtú wá jà bàtà wọn jù wá dé bẹ̀rẹ̀ ni ẹlẹ́rìí wo là ń wá olórí àlùfáà What kékeré. witness do we need again? And the high priest tore his garment. alọ́ ti sọ pé òun lọ ọlọ́run òun lọ ọlọ́run He ẹlẹ́rìí wo proclaimed lẹ́ tó wá. himself as ó God. kaṣọ rẹ̀ ya ó jẹ̀bi ikú Is guilty of adájọ́ death. lolùfẹ́sì The prosecutor, adájọ́ la àròjọ the gbọ́. judgment. wọ́n kó àwọn ẹlẹ́rìí èké wá lórí They ìṣẹ́jú gather kan wí false witness, and they have kí nothing onídàájọ́ to kan tó say lolùfẹ́sì. until the judges become the àwọn tó ń prosecutors. sọ tó mìíní rẹ Those wọ́n wà nù who ayé are tó o bá targeting gba you. Jésù àwọn ló máa lù ọ́ pa. they are in this war. ṣùgbọ́n If you don't Jésù accept Christ, they dìde will kill láti you. da ẹjọ́ wọn But dà. Jesus rose up Gba to scatter their Jésù case. àwọn tó o bá ti gba Jésù rọrùn. If you don't accept Christ, you are in tó wọ́n trouble. ní irun tó mọ́ ọ láyé That they will not tó wọ́n accuse ní you, kóbá ọ láyé that bí they o will bá not yàn. implicate you. àkóbá àti àdáàbá ni tó o ṣe wá lò There are jẹ́. implications along your way, wọ́n á dẹ̀ dìde mọ́ ọ láyà báyìí. and they will rise up tó bá ti against dọ́dọ̀ you. Jésù Once you come to Christ, ẹjọ́ wọn dópin. all the accusations mo ló ṣe and then come unto thee. tòtá bá ní kó o gba Jésù. When we are saying you accept Christ, apart from ibi ẹjọ́ getting ló to ti heaven, bẹ̀rẹ̀ o ẹjọ́ It ẹjọ́ started kankan ni from wàhálà wa o accusation. ẹjọ́ it started from kí ni mo accusation. pè é ní wàhálà wa o yàtọ̀ sí pé wọ́n á lọ nàró mọ́ Apart from the fact that they will rise against you, ó ní ẹ̀yin olùfisì sí ọwọ́ ọ̀tún rẹ̀ ẹ jẹ́ kó dìde mọ́ láyà lest accuser rise up in his right kó lè fèsì hand, lọ síwájú Ọlọ́run kó sọ fún and the wo accuser will go to the presence of God, jẹ́ kí àdúrà rẹ̀ kó di ẹ̀ṣẹ̀ lest his prayer becomes sin. kó olùfisì kó dúró ní ọwọ́ ọ̀tún rẹ̀ ẹjọ́ lọ̀rọ̀ wà tó o bá ti lẹ́jọ́ jẹ́ Once you lọ́dọ̀ have no Ọlọ́run case to answer before God, tiẹ̀ ti dá it is well with you. kó tó ṣe ọ́ nìkan wọ́n á rojọ́ mọ́ ọ ní Because they can wound you, they must wọ́n á rojọ́ mọ́ ọ take it ní. against you. à ń pé Yorùbá sọ pé àròjọ ẹni wọn ló pani ju àròjọ mọ́ni ni A babaiter, tó là ń kà níbí. kì í ṣe onídàájọ́ not the ṣe ló judge. wá tú ẹjọ́ ká He came to scatter the case. tí mo ló wá sí. He came to scatter cases. ẹ̀ ń ka Jòhánù lọ là ń kà. nítorí ọlọ́run kò rán ọmọ rẹ̀ sí ayé láti dá aráyé lẹ́jọ́. For God did not send the Son into the world in order to judge, to reject, to condemn, to pass sentence on the world. Bíbélì yẹn bá ti gbé dáadáa o not to pass sentence on you not to reject you Kò not wá to láti tẹ̀ condemn wá you. sílẹ̀ láti dá wa lẹ́jọ́. bó ṣe rí yẹn kó máa lọ sẹ́wọ̀n gbére. As I'm looking at him, Ẹ let ti him go mọ́lé. to life gain. ṣùgbọ́n kí a lè fipasẹ̀ rẹ̀ gba aráyé. ẹ rí ọmọbìnrin tí wọ́n ní wọ́n mú nínú ṣíṣe rẹ̀. Don't you see that woman kí that ni is Jésù caught ti ṣe. in actual day? Eo ọ̀rọ̀ àdúró láàrin wọn báyìí. He stood in their midst. Òkúta ló wà lọ́wọ́ yín àbí. Àwọn You are òkúta holding ẹ stone. fẹ́ gbélé lórí àbí kò. You want to stone her. Ìbéèrè kan ṣoṣo ni mo fẹ́ bi. I will only ask you a Ẹni question. tí ò bá ti ní ẹ̀ṣẹ̀ nínú yín. Anyone that has no sin, Ẹyọ ẹnìkan ni mò ń wá. just a single Kó person, kọ́kọ́ gbé òkúta. let him or Kó her kọ́kọ́ stone fọ́ọ̀lù her. ọmọbìnrin. Kò wojú wọn mọ́. Kò wá gbójú sókè. Then look at their face again. Bow down. Kó tó gbójú sókè. Before Kí ló ṣẹlẹ̀ he táwọn looked olùkọ́? up, they Obìnrin yẹn ló scattered. wá kù. He remained that woman. Tí Jésù ṣe nìyẹn fún wa tó wá ṣe fún wa. That was what Jesus Madam, did for us. àwọn olùfisùn rẹ̀ dà. Woman, where are your accusers? Lórí ẹsẹ̀ rẹ̀. Rise up on your feet. Gbogbo àwọn tó fẹ́ pòkúta sáyé mi All pátápátá. those who want to ruin my life, Tó pètò ikú lé mi lórí. that are planning Tó death for pètò my ìdájọ́ lé life, mi lórí. planning judgment for my life, Ó ti tú wọn ká nínú Jésù you scatter olùgbàlà. them in Christ Ẹ ò ní Jesus. pòkúta sọ̀rọ̀ ayé mi You mọ́. will not ruin my Ẹ life. ò lè lù mí pa lójijì. I won't You die can't before my kill time. me. Ní orúkọ Jésù Kristo ló wà ní mo gbà. In Jesus' name we pray. Ṣàmẹ́yẹ kó kanlẹ̀ dáadáa. Shout amen. Èdè kan wà tí mi ò tí ì gbọ́ ní John kiri yẹn. Ẹ bọ́ sí verse 18-19. ẹni tí ó bá gbà á gbọ́ Bẹ́ẹ̀ni. He who Okay. believes in him, a kò ní dá a lẹ́jọ́. he who believes in him, who clings to, trusts in, relies on Àwọn èso him. máa Jésù o. Cleave to Gba Christ. ayé ẹ̀ lé lórí o. Trust him. Dì má tọkàntọkàn rẹ o. Cleave unto him Bẹ́ẹ̀ni ló with your kà. whole Yes. heart. He who believes in him, who clings to, Uh-huh. trusts in, Uh-huh. relies on him, Uh-huh. is not judged. Is not judged. Mhm. He who trusts in him never comes up for judgment. For him there is no rejection, no condemnation, no he goes
He goes no. O lẹ́jọ́ jẹ́. Sọ bẹ́ẹ̀ You have fún no ẹ mi ò case to lẹ́jọ́ answer. jẹ́. Tell Mo ní yourself, mo ṣe. I have no case to Ṣé answer. mo pé ọ̀tọ̀ ni lọ́ọ̀yà máa ń làágùn lórí ìyẹn ní court? Lawyer will struggle on that. Wọ́n á kọ́kọ́ làágùn. Tí wọ́n bá ti kẹ́jọ́ jọ. They stress themselves Wọ́n á kọ́kọ́ while làágùn. gathering their facts. Irú ìtọ̀ náà tí mo ń sọ yẹn lẹ́nu ọjọ́ mẹ́ta ìbíkúnná. That of Nagia was Ìgbà talking tí wọ́n about. kẹ́jọ́ yẹn jọ àwa gan tó ń gbọ́ níta gan mọ̀ pé márùn-ún yóò lẹ́jọ́ jẹ́. Even those who are Wọ́n there in kẹ́jọ́ the torí side, prosecutor we ti know he judge. has no case to answer. Adájọ́ ló lẹ́jọ́ jẹ́. Adájọ́ ló lẹ́jọ́ jẹ́. The judge said he has case to answer. Lọ́ọ̀yà present gbogbo kéèsì ẹ̀ báyìí. The lawyer Ọkùnrin presented ò all lẹ́jọ́ the case that this man has no case to answer. Jésù olùgbàlà. Jesus our Savior. Òun ló dúró ti níwájú adájọ́ tí í ṣe Ọlọ́run ẹlẹ́dàá. He is Owó ẹ̀gàn standing ìdájọ́ wà. before God. Tó bá ti sọ Judgment fọ́lọ́ is pé in o ò lẹ́jọ́ jẹ́. telling God that you Gbogbo have ayé no ló case to máa answer. jẹ́jọ́ o ò Let the lẹ́jọ́ whole world jẹ́. conspire together that you have case to answer. Ó ló ò lẹ́jọ́ Jesus jẹ́. said you have no case to Ó answer. ló ò ní sọnù. That you will not love. Àsọ bẹ́ẹ̀ mi ò ní sọnù. I will not love. Èdà ò ní kọjá sórí ayé mi. God will never descend to Ìdájọ́ ò my ní kọjá life. sórí ayé mi Judgment will mọ́. not descend Mi to ò my lẹ́jọ́ life. jẹ́ rárá I have lórí no ilẹ̀. case to answer Mi upon ò the lẹ́jọ́ land. jẹ́ lọ́dọ̀ Ọlọ́run. I have no case to Mi ò answer before lẹ́jọ́ jẹ́ God. lórí ilẹ̀. I have no case to answer upon this Èdà ò ní land. kọjá sórí ayé mi mọ́. God will no more Mi ò descend dẹ̀ to my ní life. sọnù. And I will not love. Mi ò ní sọnù. I will not love. Ìwọ ilẹ̀ máa gbọ́ mi ò You lẹ́jọ́ jẹ́ lọ́dọ̀ man hear Ọlọ́run. me. I have no Ẹ̀yin case ẹ̀mí ẹ̀ to máa answer gbọ́ mi ò before God. lẹ́jọ́ jẹ́. You spirit listen. Kédà ò ní kọjá sórí ayé No mi. sword will descend to my life Jésù ló dá again. mi láre tó ní kí n máa Jesus lọ. justify me. Ní orúkọ Jésù Kristi Olúwa ni mo gba àdúrà. In Jesus' name, our Lord, we pray. Ẹsẹ̀ 19 gan mò ń lọ. Yes. èyí ni ìdájọ́ náà pé Bẹ́ẹ̀ni. ìmọ́lẹ̀ wá sí ayé Bẹ́ẹ̀ni. àwọn ènìyàn sì fẹ́ òkùnkùn ju ìmọ́lẹ̀ lọ nítorí tí iṣẹ́ wọn burú. Tó o bá The basis of the bẹ́ẹ̀ni. judgment, indictment, the test by which men are judged, the ground for the sentence lies in this. The light has come into the world, and people have loved the darkness rather than and more than the Kò tí ì light. tán. For their words deeds were evil. Ẹnikẹ́ni tí kò bá gba ọmọ gbọ́ àti dá a He lẹ́jọ́ that náà. rejected the Son has been judged Ẹ o. already. O ṣe ẹsẹ̀ 18 ni. ẹni tí ó bá gbà á gbọ́ Bẹ́ẹ̀ni. a kò ní dá a lẹ́jọ́ Bẹ́ẹ̀ni. ṣùgbọ́n a ti dá ẹni tí kò gbà á gbọ́ Ìdí tó lẹ́jọ́ fẹ́ lò náà. nìyẹn. But he who does not believe, cleave to, rely on, trust in him is judged already. Kò ń ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ pé ọ̀run láti máa dá lẹ́jọ́. None that will be Abẹ́ judged kí is ló wà? abẹ́ ìdájọ́ under judgment Ew. already. abẹ́ ìdájọ́ Kédà máa lọ lórí ẹ̀. Sword will descend on him. Kólùfisùn máa fẹjọ́ ẹ̀sùn. Accuser will be reporting Ó him. máa nù lọ. He will Tó lose. bá ti kọ Jésù ilẹ̀. Once he Kédà wà rejected lórí him, ẹ̀ báyìí the ọ̀rẹ́. sword is upon him already. Ó wà lẹ́nu ikú. He is He has The hand of already been death. convicted. Ọ̀kárẹ̀. Has already He has- received his sentence. He has already been what? Convicted. wọ́n ti dájọ́ ikú fún un. Ó ti gba ìdájọ́ lórí. He has already been So judged. gbogbo aláìgbàgbọ́ ló gba ìdájọ́ lórí. All unbelievers have been judged already. Tó ń jẹ́ gbàlà ni. Tòtá bá ti sọ pé onídàájọ́ wa. When we are talking Fún àwa of tí ó our judge, gbàgbọ́. for those who believe, Ṣé Bíbélì yé mi? do we understand? Ee o, tába ti sọ pé a ti parí ìdájọ́ wa. When Inú we èkó say ìdájọ́. our judgment Ó kàbẹ̀ yẹn is kú sí settled ọ̀dà in àdá. salvation, Kó wá lọ síbi àgbélébù. read that place and then go to the cross. Wá lọ síbi àgbélébù pé orí ẹ̀ ni a gbé èpèlé. The cause Orí ẹ̀ ni a be gbé put upon ẹ̀ṣẹ̀ lé. him, A even gbé ẹ̀ṣẹ̀ sin. fún wa. He was made sin for us. Àgbẹ̀rù kúrò lórí ẹ̀. Therefore, burden will Ìyá be ẹni lifted tó off your Ó head. lẹ́rù tí bàbá wa ò lẹ́rù. That the burden that our fathers could not carry, Orí mi ò gbé mọ́. I can't bear there. Sọ bẹ́ẹ̀, orí mi ò gbé mọ́. Orí mi ò gbé nira mọ́. Kò gbé pè mọ́. Bẹ́ẹ̀ni, ní orúkọ Jésù Kristi Olúwa ni a gba àdúrà. In Mo ń Jesus' wọnú name we ọkàn pray. wa bẹ́ẹ̀ yẹn pé a bá ti sọ pé ọ̀rọ̀ ìdájọ́ ìtòrí ọ̀gọ̀dọ̀ ló kù sọ pé Settle in our heart wo now that- mọ́dàmẹ́lẹ́jọ́ ọ̀run la máa mọ̀ ibi ìlà àti Many people may mọ́ be saying, don't judge me. tó bá Devil ti will fò do mọ́ that. Jésù tó fò We mọ́ know ọ̀rọ̀ it right tó from fi here. gbénu ayé Once lọ́dọ̀ you Ọlọ́run go to that kò world, sẹ́jọ́ mọ́ before God, no judgment. kò sẹ́jọ́ Or mọ́ no case. ẹjọ́ ń lọ lójoojúmọ́ The case is ongoing ẹjọ́ ń lọ daily. The lójoojúmọ́ case is ongoing daily. o má jẹ́ káyà rẹ já Don't be fearful. o bá wà níbikíbi Wherever you find bá ti yourself. ń bá Jésù rìn máa bá Jésù Once you are walking with ìwé Christ, ilé ìtàn kójọ ti Steve Justice yẹ báyìí tó bá jẹ́ That of the onígbàgbọ́ Chief àti ìlú ìtiwa ni wọn ò ní jẹ if he is a believer, kí mo ní wọn ò ní they ṣe will not succeed. kí mo ní wọn ò ní ṣe wọn á ṣe àṣetì
àfi tọ́lọ̀ bá mọ̀ fẹ́ promote ẹ̀. except if God want to promote tọ́lọ̀ bá you. mọ̀ fẹ́ gbéga pátápátá kó yọ kó òun àárín yan yín yẹn á ní kankẹ́jọ́ yẹn á bẹ̀ ọ̀rọ̀ àti jáde láàrin wọn á bẹ̀rẹ̀ sí nù wọ́n nípa tó bá ti gbé kúrò tán. He will just move out of them. gbogbo àwọn tó ń jọmọ yẹn á máa jìyà. All his wọ́n á máa accusers kábàámọ̀ pé wọ́n will ṣe. suffer for it. wọ́n pẹ́ nìkan di Jésù olùgbàlà mu. But that one, someone kẹjọ clean lórí to ọ̀rọ̀ rẹ̀ Christ, ó and kẹsẹ̀ someone is jọ rising against bẹ́ẹ̀ gbèdé you. rẹ̀ ó ní àwọn ọba ayé kó. Gather feet, the kings of this wọ́n world pè will mọ̀ gather sí ẹni mímọ́ rẹ̀ ó lẹ́nu tó conspire kọ́ lórí ìfẹ́ against yóò the fi Holy wọ́n One. rẹ́rìn. He that is Yóò sitting on the yọ̀ sí throne wọn. will laugh at them. pé èmi ni Let mo them fi have ọba mi song jẹ lórí òkè that I mímọ́. enthroned my king in my holy mountain. Jésù ní kò dì mú òmà ẹ̀dí á. Hold on to Christ. kìlójọ́ wọ́n ti ṣèpàdé They lọ fún ẹgbẹ́ conspire. gbóni. They are in Lọ the fún meeting, ẹgbẹ́ ẹni. occultic meeting. Ọlọ́run tó dá ayé àtọ̀run The creator of heaven and earth ó lóò lẹ́jọ́ jẹ́. said you have no ta case ló to wí answer. nígbà tí Ọlọ́run ò wí? Who can speak when God has ta ló not sọ̀rọ̀ spoken? nígbà tí Ọlọ́run ò sọ̀rọ̀? Who is talking when God has not said anything? àwọn nípa kóta sáyé rẹ mú lórúkọ No Jésù. one will ruin your life. sọ ẹjọ́ parí o. No more case. èkejì òun ni onídàájọ́ iṣẹ́ wa. It's the, a ṣe ìdájọ́ iṣẹ́ wa níbi ìtẹ́ ìdájọ́ Kristi. the judge our work in the throne of judgment of Christ. the judgment seat. The judgment seat of Christ. Kọ́ríńtì kejì orí ìkarùn-ún 2 Corinthians ẹsẹ̀ kẹwàá ló lo èdè bíbélì tí mo lò yẹn gangan. verse 10. nítorí pé gbogbo wa kò lè ṣàì má fi ara hàn níwájú ìtẹ́ ìdájọ́ Kristi kí olúkúlùkù kí ó lè gba nǹkan wọn nì tí ó ti ṣe nínú ara gẹ́gẹ́ bí èyí tí ó ti ṣe sọ̀yìnbó ìbá ṣe ẹ̀ rere ìbá ṣe búburú. For we must all appear and be revealed as we are before the judgment seat of Christ, so that each one may receive his pay according to what he has done in the body, whether good or evil. kó lè gba owó oṣù rẹ̀ That he may Nínú ọlá máa gbà receive his níbẹ̀. reward. to receive your pay. Considering what his purpose and motive have been, and what he has achieved, being busy with, and giving himself and his attention to accomplish. tó fa yé ẹ̀ ṣe What he used tó kówó ẹ̀dí láyé pọ̀ ọwọ́ mi kó dí ọwọ́ mi kó dí ọwọ́ that mi I'm kó dí. busy, that I'm busy. tó kówó ẹ̀dí náà gangan náà máa sanwó oṣù lé lórí. That thing that makes you busy, tó fa yé what ẹ̀dí you láyé rewarded ló for. máa gbowó oṣù lé lórí. What you are So busy ìdájọ́ with, eléyìí, doing. èrè ni o nǹkan méjì péré ló wà This mẹ́. judgment Nínú you are, kó o is a gba èrè reward. It's kó o either you pàdánù. are reward or you lost. Either you are rewarded or you lose the reward. Nínú That- kó o gba èrè Ẹ̀hẹ́n. àbí kó o pàdánù. Either you lose a reward or you win or you gain. It's either gain or loss. Nínú kó o gba èrè àbí kó o pàdánù èrè Thank you very rẹ. much. Kódà àgbà tí Paul máa gbé jáde, ó ní ìgbàlá wà fún. Ó náà á When gbà Paul wọ́n ká said pé ó ti gba Jésù ló fi débẹ̀. He said because Pé such òun people fúnra rẹ̀ ni a ó say gbàlà. that is why they will get there, but he Òun himself, fúnra rẹ̀ làwọn ṣe kéne. Ṣùgbọ́n bí ẹni là. but as he passing through the fire. Ìyá máa yé yín tàbá dọ̀hún. We understand that Ó when we kílẹ̀ get to pé heaven. ó rí ìgbà. But it is clear that that person Bó is saved. ẹni bá ti lè débi ìtẹ́ ìdájọ́ Kristi. If you are able to get to that judgment Nínú seat kó gbèrè of Christ, you see that tàbí kó mọ̀fọ́. you are rewarded or you lose. Tó kìí ṣe ìdájọ́ ẹ̀ṣẹ̀. It's not a judgment of sin. N tó fayé rẹ tì láyé. What you busy, N tó what lo you are ayé rẹ doing fún in ní this world, ojoojúmọ́. what you use your N life tó for, fi ẹ̀mí rẹ jì fún. Tó ń tẹ̀lé. what Tó you ń have ṣe done, ní ìgbà gbogbo. what you Tó ń ṣe you tọkàntọkàn. are doing always Ẹ mọ̀ with pé your whole ayé tá a heart. wá n tó bá ti fayé ẹ̀ ṣe ló máa gbèrè sí lókè. What you Onígbàgbọ́ ni use wá. your life for Onígbàgbọ́ ni here wá. in this world is what you be rewarded Onígbàgbọ́ ni wá. for. Ọ̀run You are gbogbo believers. wa ń lọ. You are going to Àdúpẹ́ heaven. lọ́wọ́ Ọlọ́run. Thank God. Ọ̀run ló ń lọ. Kí ló You are ń going lo to ayé heaven. rẹ What are fún? you using your life for? Wàhálà tó lè ṣẹlẹ̀ ni pé tó bá wá fayé rẹ ti ayé. The problem that can happen is O wá Spend lè your má life for débi this world. tẹ́ ìdájọ́ Kristi. you may not get to the throne. N tó lè fà á ni pé Judgment. tó bá ti lo ayé rẹ bí ọmọ ọ̀dọ̀ búburú. If you spend your life like that, O lè má wicked débi servant, èrè mọ́ o. you may not get to the place of reward. Ènìyàn ló lè sọnù. That person may lose. Torí wàá gbàgbé pé àti wọ ẹ̀ṣẹ̀ ń nù. He will forget that his sin has been cleansed. A máa gbélé ayé bí He will aláìgbàgbọ́. spend his life like unbeliever. So, kí ló fayé rẹ tì?
What are you using your life for? So kì í ṣe option. It's not optional. It's not optional that to become a Christian and live the way you like. It is part of your calling. Kì í ṣe pé bóyá bó o bá fẹ́. Your Ṣùgbọ́n ó dé ara ìpè wa to Christ. pé dandan ni láti rọ̀ mọ́ Jésù ká sì gbé ìgbé ayé wa fún un. Nígbà tá a wà lọ́mọdé, I live for Jesus. Day after day, I live for Jesus. Let them watch me. Thou will you keep. I will obey. I live for Jesus. Day after day. Torí ẹ̀tàn yẹn sì mú ọ̀gọ̀ọ̀rọ̀ ènìyàn. People are Pápá àwọn ọmọ tó dìde bọ̀. Most especially Ẹ̀tàn yẹn sì mú ọ̀gọ̀ọ̀rọ̀ pé káṣágbà Jésù kan máa wá ṣọ́ọ̀ṣì. people are still being deceived that just to believe Christ and come Wọ́n to fẹ́ church. fàyè wọn jì fún kankan. They don't want to surrender their life Wọ́n for the fẹ́- ministry. Àwọn àlùfáà kan dẹ̀ tó ràn wọ́n lọ́wọ́. And some priests Ìyá are máa helping mówó ẹ̀ wá. them. Bó Just tiẹ̀ bring your jáde money. máa mówó ẹ̀ wá. Even if you are Máa a lọ thief, ayé ẹ̀ bó ṣe wù ẹ́. just Máa live lọ your ayé ẹ̀ life bó as ṣe you wù ẹ́. like. Spend your life as you like. Máa lọ ayé ẹ̀ bó ṣe wù ẹ́. Sàmúwò ẹ̀ wá. Lọ ayé ẹ̀ Just bó bring ṣe wù money. ẹ́. Live Tú your ọ̀gọ̀ọ̀rọ̀. life as you like. Sunday morning, we praise God. Láàárọ̀ Gbówó ọjọ́ kalẹ̀. ìsinmi. Ó ti lọ lọ ayé ẹ̀ bó Just ṣe. to give the praise the money and Ìbá then gbowó lọ́wọ́ life. èyí. Mówó ẹ̀ wá. Maybe you even collect the money from devil. Just bring it to the church. Ó láyé. You have Tó no o bá life. fẹ́ ayé ẹ̀ jì fún Jésù. If you don't use your life for Christ, Ìrìn àjò yẹn ò lè ní ìsinmi you àyà. can't rest in that journey. Paul ti parí ẹ̀. Èdè Paul ńlá ló lò. Saturi to use a Quality very kejì. heavy language. 2 Corinthians Orí ìkarùn-ún. chapter 5 Ẹgbẹ́ láti ẹsẹ̀ ìkẹtàlá. from verse 13. Ẹ̀ á wàá parí ẹ̀dẹ̀sẹ̀ kẹẹ̀ẹ́dógún. nítorí náà Yes, bí orí wa bá bàjẹ́ bẹ́ẹ̀ ni. fún Ọlọ́run ni tàbí bí ìyè wa bá wálẹ̀ fún yín ni. Òyìnbó ń dá mi For if lóhùn. we have beside ourselves marks, Tí a bá dàbí wèrè, as some say, bí orí wa ò pé, ohun tí ò jẹ́ kórìí wa pé la fẹ́ gbọ́ ẹ̀ tá a fi ṣe bí wèrè. Tẹ́ ẹ rò pé wèrè ni, wọ́n rò pé wèrè ni. That is why Tó bá ti you gba think we are insane. If you Orúkọ rẹ̀ ajórúkọ ìwé Adébáyọ̀ Fálétí. Once Wọ́n you rò pé èrè ni born again, they will think you are insane. mo rántí pé ìgbà tó yá wọ́n tú ẹ̀yìn ìwé yẹn ṣe. Later, Ní Òmùláńkà secondary they school lábẹ́ change àtijọ́. the cover of the book. Tí a bá ti rí àwọn ọmọ sukùl ṣe àwọn ọmọ sukùl pẹ́ yí nǹkan padà. Wọ́n ti kọ́ báyìí wọ́n kọ wọ́n rò pé wèrè ní táìtù wọ́n á kọ Adébáyọ̀ Fálétí sísàlẹ̀ tuntun bá ti ń kọ wọ́n rò pé wèrè ní Adébáyọ̀ Fálétí ìgbà tó yá ni publisher wa gbé Adébáyọ̀ Fálétí sí òkè so Adébáyọ̀ Fálétí They wọ́n rò pé reorganize wèrè ní the tó captain. o ti yí padà pé wọ́n rò pé wèrè ní Adébáyọ̀ Fálétí. People who have misinterpreted the thing. Àwọn ọmọ sukùl ṣe yẹn. So the printer now change, reorganize the thing Wọ́n sọ again. lórúkọ tí bàbá rẹ̀ ò sọ ẹ́. Bóyá ṣe ni wọ́n rojọ́ yẹn dé tí publisher wọ́n sọ pé mo ṣe máa náà ń pè The publisher was Adébáyọ̀ informed. Fálétí o. Wọ́n ẹ̀ṣẹ̀ kú I think last year. It was a very good book tí jẹ́ pé in those days ti Anglican secondary school. So kí ni mo mú jáde bẹ́ẹ̀ ni pé tó bá ti gba Jésù. Once you accept Christ, Wọ́n á rò pé orí ẹ̀ dàrú. they will think you are insane. Abẹ́ ẹ̀gbọ́n nǹkan tí Felix ẹ̀kọ́ àkọ́júbà ó ní. Too much knowledge. Ó ti dá wéré. You are now becoming insane. Ó ní most noble Festus. I'm not beside myself most noble Festus. Olórí mi Lọ́lá ò dàrú. jùlọ. Ọ̀rọ̀ ìgbàlá ni mò ń bá ọ sọ. Talking to you about salvation. Ọ̀rọ̀ ìgbàlá ni mò ń bá ọ sọ mi ò yá wéré. I'm not Mo wá sọ insane. bẹ́ẹ̀ pé tí ẹ bá rò pé wèrè ni wá kẹ́ní kan ló What jẹ́ we ká are dà. saying is if you think we are mad, Exactly. something causes. nítorí For ìfẹ́ God, nítorí ìfẹ́ Kristi ń rọ̀ wá. Sọ̀yìnbó ẹ̀. for the love of Christ controls and urges and impels us. Èdè mẹ́ta yẹn o, wọ́n ní òun ló ń ṣàkóso wa. Control us, Òun ló ń tì wá. urge us, Tó ti yọ, it urges us, it impels us, it ló directs ń rọ̀ us. wá, ó ń darí wa. Ìfẹ́ yẹn a máa That mú wa. love, Wọ́n náà mọ̀ tó bá fẹ́ràn èèyàn kan. if you love Sọ tó lè someone, ṣe fún àbí bẹ́ẹ̀ there's kọ́. nothing you can't do for him or her.
pé orí ẹnìkan tó ṣe ọ́ lóore. You see Wọ́n someone lè that gbàgbọ́ orí tó ṣe ọ́ has done láíláíláíláíláí. something good for you Àwọn tó wà before. bẹ́ẹ̀ fi gbogbo There are ìṣòro some náà sí people oore. Jẹ́ ìyàbàrà. Jẹ́ kí yẹn jalè nú ọkàn ẹ̀. Ọmọ ènìyàn ò rántí oore. let that one settle in your mind. Men don't remember good things you do for them. Nta ń jẹ lọ́wọ́ la mọ̀. What we need at hand is what we need. When you do good for someone, don't think that it's coming back to appreciate you. Wọ́n pa Gídíónì. Gideon was Wọ́n sọ ní killed. ẹ̀dá horo. Bíbélì Render sọ pé his home wọ́n ò rántí desolate. gbogbo oore tó ṣe wọ́n. Bible said they never remember any good thing that he did for them. Jehoiada àlùfáà. Jehoiada, Òun ló mú Jóàṣì. he Wọ́n took gbé Joash, pamọ́. Ìyàwó ẹ̀ ló kept gbé pamọ́. him Ṣé ẹ̀ ń gbọ́? secretly. Wọ́n tọ́jú ẹ̀. He was Wọ́n fi taken care jọba. of. He was Òun ló darí enthroned. ẹ̀ tíjọba ẹ̀ fi dáa. He Ọmọ ẹ̀ ní he helped Sakaraya him. wòlíì. Wọ́n ò rántí oore tó He wọ́n pa never- ní. Wọ́n pa ọmọ ẹ̀ even ní. the Sáàrí man was David àti killed. Dúró ni wọ́n pa sí. was killed. Wọ́n ní even wọn ò within rántí the oore temple. tí bàbá ẹ̀ They ṣe. never remember the good things that his father has done or what he has did. He did rather. Ìgbà tí Jésù máa sọ̀rọ̀, ó lóun máa béèrè ẹ̀jẹ̀, ó lóun á béèrè When Jesus said, látòrí Sakaraya àti apá. requested for the blood, right from Zechariah that was killed Láàrin tẹ́ḿpìlì àti lóró la pa sí, ó ní ẹ̀ san within the gbèsè temple ẹ̀jẹ̀ yẹn. that will pay for that. Oore blood. ló yẹ kẹsàn-án ìdílé ẹ̀sán. You're supposed to appreciate them, but you repay them with Ọlọ́run evil. ló nìyẹn. That one belongs, that is, vengeance belongs to God. Lápẹ́tà kan rántí, adúrú tí mo ṣe fún. All what I did for him, that is not your business. Ẹni bá fi di san rere, kí ni Bíbélì sọ? Anyone Ẹ that repay Wọ́n good borí. with evil, Wọ́n yọra ẹ lẹ́nu. Jẹ́ ká máa ṣe bí. let him continue doing the Ìdí evil. òní kò lè bẹ̀ Evil will láéláé. never depart from that house. Máa ṣe lọ. Continue doing good. Máa ṣiṣẹ́ lọ, máa ṣe èrò pé a kò gbàdúrà ẹ̀ṣẹ̀. Ọjọ́ ìsinmi bọ̀ rọ́jú ṣáàrọ̀ Dídúró máa ṣe bí. Dídúró máa ṣe fún. Dídúró máa ṣe fún. Dídúró máa ṣe ẹ̀rù fún. pọ́blẹ́mù wa. No, our problem. A fẹ́ jókòó ní àga Ọlọ́run. We want to see Lọ́dún mo ṣe fún ẹ̀. on the throne of Mo God. máa wá fẹ́ bẹ̀ sí ṣe bí. Mo ṣe fún ẹ o mọ́. That is, Màá ṣe fún to ẹ. show that we are God. O ti That dọ̀- someone Ọlọ́run. does not appreciate what we Gbogbo ire did tó for ṣe wá him. pàdánù rẹ̀, wọ́n gan wá dojú If you ìsàlẹ̀. do that, all Bí o ṣe good bẹ̀rẹ̀ sí things ṣe that bí yẹn, you've been ìdí àwa doing, máa tọ̀ ọ́ you lẹ́yìn. will lose Bí o them. ní tọ̀ yín lẹ́yìn lórúkọ Jésù. But because now you want to start doing evil, evil will be following you. Àgbẹ̀ ìṣá máa ṣe Just lọ. forget about that. Continue doing Pé good. wọ́n á mọ̀, wọn ò lè mọ̀ o. They will appreciate that. They may Àwọn not. kankan Maybe tí ò few. bá tiẹ̀ lo èdè kan, wọ́n ní ẹni pupa là ń ṣe lóore. You may do Ẹni dúdú good. ló máa ṣe kéne. Asán. One person, then another Ẹni tó person máa will tó pay tó you. di. Ẹni Don't tó say mọ̀ with that. nowhere. Someone you don't know. Á dìde lórí ọ̀rọ̀ rẹ̀. Just rise Bẹ́ẹ̀. up on your case. Tó máa ṣe lọ. Continue doing good. Nítorí ṣe yẹn, ó wà nínú àpò ìwé. That thing you are Ọlọ́run doing, àgbẹ̀ nìkan dìde. Ìran rẹ̀ ò ní tààrọ̀ láéláé. someone don't give someone else. Amen. Generation will never be rescued. Lẹ̀kọ́ àlá. When your children get to a place and they sing school, the door will be open. Ní ìránṣẹ́ Ọlọ́run. Ṣé ẹ mọ̀? Ìgbà míì ẹ máa rò pé àwọn congregation kan tẹ́ ń làágùn lé lórí ló máa ṣe forget. There are times you may think the congregation that you are training are the one that will do it. Àwọn kankan. Some of them may appreciate what you are doing, but not all. Àwọn kankan. Very few. Very few. Ìwọ̀nba péréte láàrin wọn. Ṣùgbọ́n from nowhere Níbi tó o fọkàn somebody sí, will get up. ẹnìkan á dìde. Ẹ ò ní mọ̀. You won't know. Bó ti ẹ ti kọ́ wa. Ìwé tá a fún wa ní ọ̀nà rẹ̀ á máa là ní. Á là. There will be open ways for you. At the same time,
ẹ jẹ́ kékeré kan mọ́ yín lára ẹ ti rí gbàlà ẹ má wà láàrin àwọn ènìyàn lásán tí ò ní mọ́ọ́rẹ́. Don't be in the midst of those who are not. Those who are the ungratitude people. Don't be one of those who repay good with evil. Those are ordinary people. Repay good with evil. Tell yourself, I'm not among. You may not be able to repay all, but try a little. Just try a little, even greeting. Bó ṣe words of encouragement. Bó jẹ́ ọ̀rọ̀ ìrúnilọ́kàn sókè. Are you listening to me? Gbogbo ẹ̀kọ́ lówó. Not everything is not money or material things. Encouragement. Word of exhortation. Thank you. Appreciate people. Ká mọ rírì àwọn ènìyàn. Let people know. Nǹkan kékeré tí wọ́n ṣe. Let them know. That little thing. To encourage them to do more. Someone did for you. Ká dúpẹ́. I was discussing with someone yesterday. Maybe in the vigil. I had a rumor that I would fight. I wanted to fight. Two things restricted me. One. A man of God must not fight, or a minister of God must not fight. Secondly, times I think you're supposed to understand, even if you don't understand. Two things restricted me. When I've decided that I will take a step, I've decided to take a step. I had a character. Before I can do anything, I ask of God. I will not do it without informing God. Direct me, O God. What do I do? Without signal, I will not take any step. When I then I saw an angel of God. That person did not know he's an angel that day. I mentioned the name of that angel that day. An angel of God came to me. I called that person to my office. I wanted to do something. He listened to me very well. And after that, I said, this is what I want to do. Not knowing that the person knew about it. Not knowing the person that sent the woman to settle the case. But eventually he didn't do what he asked him to do. The person now, that is that angel of God that God sent, said that to give him a little opportunity. Because what he directed him to do, that was not what he did. He interceded. Maybe I would have misbehaved. But the angel of God. Just as Abigail interceded between David and her husband. You may say David loved women so much. You may say he's covetous. But that woman prevented David from misbehaving. He wanted to fight for himself. But Abigail interceded. And David eventually repaid. You pay her back. You call him a covetous man. Call him anything. You pay her back. You too do likewise. That is where I'm going. Do likewise. Mo more Jésù ṣe láyé mi o, mo more. Tó o bá mọ̀. If you know the goodness of God. Pàtẹ́wọ́, agídílà fún wa ń pàtẹ́wọ́. Even we were being forced to clap our hands. Báyìí ká bá pàtẹ́wọ́ 2 minutes, ọwọ́ àtẹ máa rọ. Tó bá more Jésù pàtẹ́wọ́, tó bá more Jésù fi jó sí. Ibi tí mò ń lọ báyìí, mo tá máa ń forí ọ̀hún ṣe bẹ̀lẹ̀ kọ́ alẹ́ yìí lọ.
The thing we normally use More. that good things for. Please Appreciate what people do for you. people. Appreciate people. Ká mọ oore. Appreciate your wife. Appreciate Ká your mọ rírì husband. àwọn ìyàwó Kì í ṣe àkọ́kọ́ gbogbo wa. ẹbí yẹn ọkọ rẹ yẹn ṣe gélèsì. Your husband cannot in all round be a devil. Aya ìgbà ìwé rẹ máa ní. Your wife, Bó o fẹ́ mẹ́ẹ̀ẹ́dógún. Aya even kan if tó you tó have ní yẹn o. 15 wives, Torí the òun ló first fẹ́ràn wife níjọ́ sí àwọn yòókù remains the àgbèrè only ní o. one. Every other one Kí they ni are mo pè just wọ́n? Kí ni mo the pè wọ́n? Lord. Ìyẹn ló fẹ́ràn. Ó fẹ́ràn Love ẹ̀ that gan. one. Then Òun ló dáa jù nígbà yẹn. Òṣòbìnrin tó dáa he jù. was the Rọra best wò láàrin then. àwọn ọgọ́rọ̀ obìnrin. Among all Ọkọ yẹn ladies. lọ́kàn rẹ̀ Then, fà mọ́. Ọmọ ìyá àwọn boys gbogbo tó ń wá. you know the number of boys Máa yẹn náà. that approach her then. Máa yẹn náà. Máa yẹn náà. Ṣùgbọ́n báyìí máa yẹn ò náà mọ́. Then the man was nice, but today no more. Máa yẹn kó sí ọ lórí nígbà yẹn tó jẹ́ pé kò sí nǹkan tó lè ṣe nítorí tiẹ̀. You Máa can yẹn do náà. Èmi anything náà mọ̀ for kó náà. him then. Ó náà. Kò sí kẹ́tẹ́ àtọkùnrin àtobìnrin. Both Ò bá ṣe lo ò bá màrí nǹkan. boys and Sọ girls. pé ìran fi hàn ọ́. Bọ́ọ̀ fi hàn Maybe bẹ́ẹ̀ you ló kún receive ọ. vision. Ìfẹ́ á dìde nínú kéde nínú ọkàn The rẹ̀. love Èké. we arose Èké. Á mú even in your ọ. heart. Á mú ọ. Anyunyu òfin á ṣe ọ́. Kí mo ló ṣe máa ṣe ọ́? Èèwò. You feel Nígbà mo love. fẹ́ sí tí mi àbáàrin náà While I was, kí lẹ́tà ẹ̀ bá dé lónìí, ọjọ́ yẹn ni mo máa if reply. I received the letter of my wife then, I will reply immediately. Ó bá ti ń dé báyìí, mo tún kọ́ mi. Immediately I Mo fi reply. lọ post office láàárọ̀ ọ̀la. Kí ló ń wí yìí? Àwa ń kú àmì kàwé, àmì tún We were in kàbíbélì, school. àmì ṣiṣẹ́ ọlọ́run, àmì ṣe gbogbo rẹ̀ We read Bible, àápá gbogbo we ìyókù study. sí. Number 1 ni. Then we set all those one apart. Then number one thing, Ìgbà míì gan an fò oúnjẹ ẹlẹ̀. at times, Kí lẹ́tà ẹ̀ bá dé deliver òní food. jẹun àkọ́kọ́ ká. When the letter comes, Ṣé mo kọ́rọ́ mọ́ yín? Tára mi ni mo ń sọ yẹn o. I'm talking about Ẹlẹ́ máa rí myself. bẹ́ẹ̀ o. Yours may not be like that. Tára mi ni mo ń sọ yẹn o. Wà á ti máa wo báyìí ibi tó bá wà tó bá jẹ́ pé òun gba lẹ́sìn náà wá fún ẹ̀ nílẹ̀ sọ́rùn. Maybe you are given the letter Wà á in ti the máa lecture fẹ́ mi ló room. fún yẹn wò. Tó bá aṣọra ò ní gbọ́ lẹ́sọ̀ mọ́. Ṣé mo kọ́rọ́? Tó bá aṣọra ò ní gbọ́ lẹ́sọ̀ mọ́. If you are not careful, Eo. you will not listen to the lecture again. It's your first love. Ìfẹ́ àkọ́kọ́ rẹ ni, Ah. mọ rírì rẹ̀ Ó mà níbi kan tó ti dá sí ọ rí. is in some areas good to you. Jẹ́ kí mi tún jẹ́ kó jẹ́wọ́. Sọ pé ìyàwó dáadáa ni mo ní. Tell yourself, I have a Ọkọ good dáadáa ni mo wife. ní. I have a good husband. Ó sọ àánú ẹ̀ You are not saying that. Ó sọ sọ bẹ́ẹ̀ ọkọ dáadáa lọ́kọ mi. I have a Ìyàwó good husband. dáadáa lọ́kọ I mi. have a good wife. Despite all the errors. Pẹ̀lú gbogbo àwọn O lè rí mi bí kéékèèké, you can't see anyone like him or O lè her. rí mi bí You cannot find anyone like him or her. Appreciate them. Mọ rírì rẹ̀. Appreciate your father. Mọ rírì Bàbá bàbá rẹ̀. dáadáa òun ló gbé ẹ wáyé. Your father, he brought you to this Ìgbó world. ló gbé ẹ wáyé. Bàbá yẹn ló jẹ́ Ọlọ́run ẹni yẹn. That is Tí o your bá ti God. tiẹ̀ o lè wáyé. Without him, you can't be in this Kò world. ní ká ṣẹ́ inú ẹ. Kí mo ní kò ní ká ṣe. Within order for your abortion. Bàbá dáadáa ni. It's a good father. Ìyá ẹ̀ lè pàtó fún ẹ pé Your mother may kò wá bá òun nígbà tó ń fún tell un lọ́yàn o. you, tell you some stories Gbọ́n ìpàṣẹ ló ṣe kéde. that your father didn't come to him while he was breastfeeding you, but even with that, he Kó came má to náwó lé ẹ this world lórí. through you. Bàbá dáadáa. Even if he decided not to spend anything on you, he remained good father. Ẹ̀ka appreciate ẹ lọ àti appreciate ètò tó fi máa kú. Tó bá dẹ̀ kí appreciate ẹ, ara ẹ ló ń ràn lọ́wọ́. Ẹ̀mí ìmọ̀rírì yìí tó bá ti bàlẹ́ ọ, you are helping yourself. Cause will not come upon you, it will be well with you upon Bàbá this land. dáadáa ni bàbá mi. You appreciate Ìyá your dáadáa. father. My father is a good father. My mother is a good mother. Ẹ̀yin Though obìnrin lè rántí díẹ̀ pé ẹ làágùn lérí ọmọ. women may remember a little that Ṣùgbọ́n we ìjẹ́ máa ń rántí struggle a láti little fi on that bìhéèfù field. dáadáa sí ìyá yín. But do you even remember to use that to behave well to your parents Ẹ lò fún ìyá or yín. maybe to your mother? Kì í ṣe gbogbo obìnrin ló ń lò fún ìyá ẹ̀. Not all women. Jésù Normally use that. Jésù o ìrántí ìyẹn tó bá fẹ́ dì pẹ̀lú ìyá. You don't normally remember that when you want to deal with your mother. Means Aláìmoore ọmọ. you are ungratitude. Àbórí. Be ungrateful rather. Jésù bàbá ìgbà bá ń lébọ̀
ìgbà míì kú pọ̀ ń gan kó ga gan mu lè káṣọ mọ́ ká mọ́ abẹ́mọ̀ kó máa ń dé kéde oyún mi wá táṣọ òwe ká mọ́ mo yà bàrà tó bá ní tí tó máa ń bà mí lẹ́rù jù àbí tó jẹ́ pé tóbìnrin bá tíyàwó bá lóyún lórí bẹ́ẹ̀ gbà á dàbí èsì á ga gan mu. The most fearful areas in women's life is when they are pregnant. àwọn ẹ̀ máa ṣe mí á ga gan mu lè bẹ́ẹ̀. I do pity for them. iṣẹ́ ni wọ́n ṣe. Ìyá dáadáa ni ìyá tó bí mi. Tell yourself, my father is a good, my mother is a good mother. You must appreciate them. Ibi tá à ń lọ là ń lọ ibẹ̀ là ń lọ. If you don't appreciate people, you can't appreciate God. Tá a bá mọ rírì àwọn ènìyàn ni mọ rírì Ọlọ́run. You don't Ẹ appreciate what ṣe. people do for you, you cannot appreciate what God do for you. Ẹ̀kọ́ òní dọjọ́ mẹ́jọ o ṣùgbọ́n ibi tó ga jù bẹ́ẹ̀ mò ń sọ yìí. Ó yá ó yá. nítorí ìfẹ́ Kristi ń rọ̀ wá. Ó rọ̀ wá. nítorí àwa rò báyìí pé bí ẹnìkan bá ti kú fún gbogbo ènìyàn ǹjẹ́ gbogbo wọn ló ti kú. Ṣé òótọ́ ni òkú ni gbogbo wa kí Jésù tó dé? Ẹ dáhùn ṣókú ni wá. Ẹ máa kà lọ. ó sì ti kú fún gbogbo wọn pé kí àwọn tí ó wà láàyè tó má ṣe wà láàyè fún ara wọn mọ́ bí kò ṣe fún ẹni tí ó kú nítorí wọn. Gbogbo tó ń jẹ́ ikú ni Jésù dènà mọ́. Jesus blocked Ayé tá a ní kí ló yẹ ká fi ṣe ẹ̀yin ọmọ Ọlọ́run. What must we do with our lives? Mo ní kí ló yẹ ká fi ṣe. What must we do with our lives? Bí ọmọ mi tí mo ní mò ń bá sọ̀rọ̀ níbi àti mọ́lé tí ó sọ pé child that was discussing with you. Ó sọ bóun ṣe wọ sẹ̀lẹ̀. How ó dárúkọ àwọn èdè kan. you went to Celestia. Mo ní take it again. Mo ní kó tún ti sọ. Mo láwọn èdè mo ní language tó ń pè yẹn mo ló strange sí mi létí. The language you are using, kìnnì kan Michael kìnnì kan mo ní. Mentioning some things. Répété ọ̀nkọ̀. Gbọ̀dọ̀ tó sọ bó ṣe yúgbọ́ ìgbàlẹ̀ bó ṣe yúgbọ́ kẹ́nẹ́ kan. Bó ṣe yúgbọ́ kẹ́nẹ́ kan. He went to shrine. Ẹ̀ka tó tiẹ̀ sọ tí mo wò pé kí ló mi wá kiri wọ ọmọdé yìí. He said one. I said, what are you looking for? Olúwo wọnú gbó kan lọ àtọkọ wọn lẹ́nu gbó yẹn wọn ní gbó yẹn lọ onímọ̀ àyẹ̀wò anìkan wẹ̀. And the man said they should. Olóògbómi kan sílẹ̀ olóògbé olóògbé gbómi kan wẹ̀. To bath. Ó ní nígbà tó ń wẹ omi yẹn. After taking bath, he was feeling some things in his body. Olúwa dáhùn pé alágbára ni ọ́. And the man said, you must be a powerful woman. There is no woman that ever used this water to bath that will not be insane. And I asked her, what are you looking for? She said, looking for power. He used physician. The physician may not appear because it's powerful. He taught them how to shoot Satan. How they shoot Satan. And they cock gun and shoot the gun. He shoots Satan. And the battle is over. As you are going now, they knew you came and conquered, but they will rise against you. Don't look back. Things will be, and they were going. Everything there was. What are you looking for? Olóòmẹ́wọ́ ààbò àti agbára ọmọ kékeré ara léṣe ayé. Ó pàtó tó sí mi létí mo wá ní látòní ẹ̀ mo bá dúdú mi máa nínú ṣọ́ọ̀ṣì. If you frown in this church again. Bá ti ní kó má jáde ní ṣọ́ọ̀ṣì ọgbọ̀dọ̀ jáde. If I said if you not go out in this church, remain there. Ṣé Jésù fi ọ́ lóore lóòótọ́? Did Jesus give you food? That is how. You know the suffering you pass through. Yours may not be as great as that. I know my own. You know where you came from. Died for us. That we are alive, use our life. You don't use your life for Christ. You didn't come to this world. So it's not an option. Kì í ṣe pé bí mo bá fẹ́.
Just come to church oore and nìyẹn go. aláìmoore ọmọ. You are ungrateful Wá child. ṣọ́ọ̀ṣì tó lọ aláìmoore ọmọ. Ungrateful child. Kí ló ń gbèsè fún Jésù olùgbàlà? What are you doing for Wàá Christ? dìde láti rán ẹlòmíì You lọ́wọ́. rise up to help others. Àbọ̀ mọ̀ pé àwọn bíi tiẹ̀ pọ̀ sí gbòòrò. Don't you know people like you are so many? Àwọn tètè wọ́n burú ju tiẹ̀ pọ̀ sí gbòòrò. Even those who their condition are Ṣé kò worse parọ́? than yours. So ibi ìtẹ́ ìdájọ́ la ti máa gbèrè. On the throne of Let me judgment. round up my lecture. So torí ìkẹta. Number 3. Ó ń bọ̀ wá ṣe ìdájọ́ ohun ìkọ̀kọ̀ tó wà nínú ọkàn ọmọ ènìyàn. He's coming to judge the secret thing in the heart of man. Gẹ́gẹ́ bí ìrere mi Paul ló sọ bẹ́ẹ̀. As my Gbogbo God, àṣírí ìkọ̀kọ̀. Àṣírí every ìkọ̀kọ̀. secret thing. Ọjọ́ ìdájọ́ nìyẹn. That is the day of judgment. Tó o bá gba Jésù yẹn ò kàn ẹ́. If you accept Christ, you are less Tó concerned o bá about ti gba that. Jésù o máa But wà if you are not with Christ, will be one of Róòmù them. orí kejìlá. Romans chapter 12. Orí kejì. Romans Ẹsẹ̀ chapter 16. 16. verse 16. Róòmù orí kejì. Romans ní ọjọ́ náà Ní ọjọ́ náà. That nígbà tí day, nígbà tí Ọlọ́run yóò ti ipa Jésù Kristi ṣe ìdájọ́ àṣírí ènìyàn Ipa Jésù ṣe ìdájọ́ kíni. àṣírí God, the ènìyàn secret of man. gẹ́gẹ́ bí ìhìn rere mi ṣùgbọ́n bí a bá ń pe ìwọ ní Ó Júù ti tó o. Tó o bá ti gba Jésù lónìí. You don't Kò accept lọ Christ yẹ today fún Jésù olùgbàlà. and spend your life for Him. Gbogbo àṣírí ènìyàn. All secret of Àṣírí man. ènìyàn. All secret of man. Ìgbà tó máa sọ fún àwọn Tẹsalóníkà. When to the Tẹsalóníkà Thessalonians, kejì. second Orí Thessalonians ìkíní. chapter 1, Ẹsẹ̀ kẹfà. verse 6. Tẹsalóníkà kejì. Orí Second ìkíní. Thessalonians chapter 1, àti verse 6. nísinsìnyí Ní ìsinsìnyí. ẹ̀yin mọ ohun tí ó ń ṣe ìdènà Rárá o, orí kìíní ló ń orí it kejì ló ń is kà a yín. fair Orí kìíní. decision. Second Thessalonians chapter 1 verse 6. It is a bí ó fair ti jẹ́ pé o decision, since it is a righteous thing with God to repay Bẹ́ẹ̀ni. with distress and affliction those who distress and afflict you. A fi ìpọ́njú àti ìrora àti ìnira If we kó fi afflict pa àwọn tó ń pọ́n ní those who lójú. are afflicting you, Ẹ máa kà á lọ. bí ó trouble ti jẹ́ pé ohun and òdodo affliction. ni fún Bẹ́ẹ̀ni. Ọlọ́run láti fi ìpọ́njú gbẹ̀san lára àwọn tí ń pọ́n yín lójú Gbogbo ẹni bá pọ́n yín lójú gẹ́gẹ́ bí All onímìrì. those who afflict you, Ọlọ́run ló ń bọ̀ as wá God pọ́n wọn ní ojú. God is coming to afflict them. Olódodo ni. It's righteous. àti God fún to do ẹ̀yin Ẹ̀yin. And tí a ń you pọ́n lójú who Bẹ́ẹ̀ni. are distressed, Ẹ sì mi. ìsinmi pẹ̀lú You wà rest. who are distressed and afflicted. Kò tí ì tán. níbẹ̀ farahàn Jésù Olúwa Bẹ́ẹ̀ni. láti ọ̀run wá nínú ọ̀wọ́ iná pẹ̀lú àwọn áńgẹ́lì alágbára Kò tí rẹ̀ ì tán. ẹni tí yóò san ẹ̀san fún àwọn tí kò mọ Tí mo Ọlọ́run lọ nìyẹn. Yóò ṣe ẹ̀san fún àwọn tí kò mọ Ọlọ́run. tí wọn kò sì gba ìrere Those Jésù Olúwa wa Èsì mo fẹ́ gbọ́ lòdì méjì yẹn. Who Wọn don't ò know mọ Christ. Ọlọ́run. They don't know Wọn God. gba ìrere Kristi And they never gbọ́. accept the Ọlọ́run gospel of yóò Christ. ṣe ẹ̀san fún wọn. àwọn ẹni Kò tí tí ì yóò tán. jìyà ìparun Tí wọ́n àìnípẹ̀kun ti gbọ́. láti wájú Olúwa Wọ́n wá á jìyà kí ni o. They will ìparun suffer àìnípẹ̀kun Iwájú ta náà ti máa jìyà wá. láti wájú Olúwa wá Ìyẹn ò ṣe pé òun yára fún ní From kò the gbàgbọ́ presence lóṣù of máa wà God. ṣọ́ọ̀ṣì àwánú o. That is why I say Gbogbo you àwọn don't tí ò come to church gbàgbọ́ in vain. All tí ò those, ka ìrere sí. don't, Ọlọ́run á gbẹ̀san lára wọn. those who don't reckon gospel, Ìparun yẹn God láti wájú will repent. Olúwa wá. That destruction will come from the presence of God. Ọwọ́ Jésù nìyẹn wà nìkan ló máa That ṣe. one is in the hand of Christ. Ó ní ọba wà. He is our king. Mo ti padà sí Isaiah chapter 33 verse 22. Ó ní ọba wá. He is Olúwa our king. ó ní ọba wá. Olúwa ó ní ọba The wá. Lord. Jòhánù orí King. ìkejìdínlógún 36 37. John 18, chapter Yes. 36 and 37. Ọba wa ni. He is our king. Yes. John 18. Jésù dáhùn wípé Bẹ́ẹ̀ni. ìjọba mi kì í ṣe ti ayé yìí Ìjọba mi kì í ṣe ti ayé yìí. ìdásí pé ìjọba mi ń ṣe ti ayé yìí Bẹ́ẹ̀ni. àwọn oúnjẹ mi ìbá jà Bẹ́ẹ̀ni. kí a má bàa fi mí lé àwọn Júù lọ́wọ́ Bẹ́ẹ̀ni. ṣùgbọ́n nísinsìnyí ìjọba mi kì í ṣe láti ìhín lọ. Wọ́n bẹ̀rẹ̀ pé ṣé ọba ni ọ́? They ask him, are you Ṣé a king? ẹnìkan ló sọ bẹ́ẹ̀ fún àbò wí bẹ́ẹ̀ fúnra Someone rẹ̀? tell you that or you Torí say it bẹ́ẹ̀ ni mo yourself. ṣe wá ayé. For this reason I came to Torí this bẹ́ẹ̀ world. ni a ṣe bí For mi. this reason I was born. Kàdé bẹ́ẹ̀. Pílátù béèrè pé ṣé ọba nítorí ni. náà Pílátù wí fún un pé ǹjẹ́ ìwọ ha ṣe ọba bí? Ṣé ọba ni ọ́? Jésù dáhùn wípé ìwọ wípé ọba lè ní í ṣe. Ó wí bẹ́ẹ̀.
nítorí You said èyí it. ni a ṣe bí mi torí bẹ́ẹ̀ ni a ṣe àti bí mi nítorí tí èyí mo ṣe wá sí torí ayé bẹ́ẹ̀ ni mo ṣe wá sí kí èmi ayé tí ó lè jẹ́rìí sí òtítọ́. shout hallelujah Eke hallelujah. ọba ni He's a king. shout hallelujah shout hallelujah. Shout. hallelujah. so òun ló ń ṣe àkóso gbogbo àwọn tó bá gba Jésù He is òun ló ní agbára He has àti the power àkóso gẹ́gẹ́ bí and ọba wa control all those Òun ni who are Paul God ṣe pé believers. the only potentate king of kings king Ọba of àwọn kings ọba. Ẹnìkan alágbára náà náà tó kan wà. ṣoṣo ọba gbogbo ọba The only potentate. The king of òun ló kings. ní agbára òun ló ní àṣẹ He has òun the ní power. alákòóso He has the authority. nínú ayé He's the ẹni tí ó commander. bá gba Jésù In the life of those who believe Christ. shout hallelujah Eke hallelujah. hallelujah hallelujah. àti rà yín ní iye kan Be about kí our àsanwó pride. wa òun ló san gbogbo gbèsè How he èdè paid. tí mo fẹ́ lò níbẹ̀ the price. ẹ̀ ń ṣe ti ara yín We are not of Kí ni mo ourselves. wí? ètí ara wa. kí mo lé ẹ̀ ń ṣe We are Àwọn not ìṣe ara of wa. ourselves again. Róòmù orí kẹrìnlá Romans ẹsẹ̀ chapter kẹjọ 14 kí n verse ṣe 8. Róòmù orí kẹrìnlá Romans ẹsẹ̀ 14. nítorí bí a bá wà láàyè bẹ́ẹ̀ àwa wà láàyè fún olúwa ni. bí a bá sì kú àwa kú fún so olúwa. òun ló wà ní díẹ̀ ètò ayé wa òun ló ń darí ayé wa is in charge jẹ́ kó jẹ́ òun ló ń darí ètò rẹ o Let him be Jẹ́ the kó control jẹ́ of òun your ni o. life. Let him òun be. là aláṣẹ wa He is the òun ló ń authority. darí wa He controls our life. èdè kan wà tí Dáfídì tiẹ̀ lò mo fẹ́ ká David kẹ́kọ̀ọ́ níbẹ̀ used a particular language. Króníkà kìíní First Chronicles 29:14 chapter má jẹ́ kí n 29. kojú kọjá rẹ̀ First Chronicles Króníkà chapter kìíní 29. 29:14 má jẹ́ kí n kojú kọjá rẹ̀ Bíbélì sọ̀rọ̀ ẹnu Dáfídì láti gbọ́ ṣùgbọ́n ta lé èmi nígbà tó ń kó ọrẹ wá yes àti kí lè àwọn ènìyàn mi bẹ́ẹ̀ ni tí a fi lè ṣe ìrànlọ́wọ́ tinútinú bí irú èyí bẹ́ẹ̀ ni nítorí ohun gbogbo ọ̀dọ̀ rẹ ní ti wá ohun gbogbo ọ̀dọ̀ rẹ ló ti wá All yes things àti nínú ohun ọwọ́ rẹ lé àwa ti fi fún ọ. ọrọ̀ tó fún wa nínú tó fi ta wá lọ́rẹ Give unto us. ni àti- ìwọ ló lọ́rọ̀ yìí Give unto ibẹ̀ náà you. láti mú wá who are we torí àlejò ni àwa níwájú rẹ. tító so kò rí kankan tó gbéraga pé ó fowó lẹ̀ kò gbéraga That's nothing wọ́n proud about. mú ọrẹ yẹn lẹ́yìn tó pọ̀ Dáfídì forí balẹ̀ ó lé lè He ga brought that ó ní offering. ìwọ ló wà ní And charge bow down. ìwọ lè This létò is great. ìwọ ló fẹ́ lè You are the fún wa commander. eléyìí tó fún abẹ náà láti mú The wá one you gave us, kò tó o ìwọ ló wà ní dí ètò we give it back to you. ta ló ń darí owó rẹ Who is controlling your ta money? ló ń darí ọmọ rẹ Who is controlling your ta ló ń children? darí dúkìá Who rẹ is controlling your tó o bá material jẹ́ kó things? darí ẹ̀ bó ṣe máa káwọ́lẹ̀ tó máa fi lẹ̀ If you don't allow him to direct it or control it, you surrender them wọ́n á one kọ́kọ́ day. fẹ́ra bíà wọ́n á kọ́kọ́ ṣí bíà bí The àṣà first bàbá òdèmọ̀ drink beer. ó ní ẹnu báyìí ó ní ẹ máa fi ṣígò bíà. Said they'll be using their teeth to open bottles. ó ní yẹ̀yẹ́ náà tù ẹnu máa fi ṣígò bíà lówó ẹ̀ tó rò pé ó jọ ọ́ lójú. That is the money that you think is very important to you. ibi ìlàjà nàkú ti kú We are here ó ní when 25 Anaku years died. kọ́ máa pè ogún He said if you not share his inheritance gbogbo àwọn for ọmọ 25 kọ́kọ́ fa years, píjọ́ọ̀tì yọ ńgbà ní ayé píjọ́ ni all the children, tí àrọ̀bà first kó of fa all, they bought ni wọ́n rà fẹ́ nìkan brand new wọ́n pigeons. kọ́kọ́ fa yọ fẹ́ nìkan kan òun gan tó bá wọ mọ́tò tó ń gùn nígbà yẹn níkà ló ń wọ̀ bẹ́ẹ̀ a máa rí ní roundabout He always tó bá ń lọ goes out sẹ́kọ̀ọ́ with sneaker. If he's wọ́n ṣe traveling wí to o Lagos, according to bẹ́ẹ̀ rí o wọ́n wí ni o unconfirmed information, pé olóhùn ló ní àwọn bọ́ọ̀sì ńláńlá tó ná lè ṣàǹgbà yẹn that he tó owns bá wà nù mọ́tò the buses. wọ́n ní ó máa sanwó mọ́tò ẹ̀ fún dráìvà If he said the wọ́n wí bẹ́ẹ̀ rí o. boss that he will pay the transport fare for the driver, Kí mo ní wọ́n ní? according to unconfirmed report. mọ́tò ẹ̀ ni He owned the vehicle, mọ́tò ẹ̀ so kò sára ilé ẹ̀kan tó lè sọ pé kò so gbé you lọ́fẹ̀ẹ́. can't be torí òun gan tó ní his mọ́tò kí family ló or dé his relation. If the owner could pay for the money for the transport fare, then even if you are a bọ́ọ̀sì relation, you yẹn ló have fẹ́ lọ to fẹ́ rajà o á lọ á sanwó mọ́tò fún pay. dráìvà You will pay his transport fare. ó ní ó fún kàkan báyìí níka ẹ̀ láwọ̀ bẹ́ẹ̀ gbogbo orí àfún àtàbá ń wọlé a máa ń rí lẹ́ẹ̀kankan. We do see him once in a while. owó ọ̀dà Where is the money? kì í jẹ́ kí wọlé òun nígbà yẹn ọmọ mi kan ló ń lo ilé ẹ̀ Nobody kó tó can lọ just kọ́ ló ń lo ilé ẹ̀ fún Go to ìrere his house then. wọ́n ń lò fún ìrere
They don't use it ó for lè gospel yọ there. ọdún tí Reverend gbélé yìí fi ṣe ṣọ́ọ̀ṣì nílé rẹ̀ bóyá ó tẹ̀ tí kò ń bẹ̀ gangan tó. We have numbers, we know the numbers of years that Reverend Billy used his house for gospel for. bá gbogbo ilé ẹ̀ ń gan náà máa tàtàn bá sọ dé ṣọ́ọ̀ṣì. Maybe they will even sell them for church. eléyìí tó bá ti lò fólúwa ní tiẹ̀. What is this for God belongs to you. ayé ẹ̀ tó lò yẹn Your life ló is máa délé bá you will meet owó ẹ̀ it tó so. lò fún ìrere Money you use yẹn ní for tiẹ̀ God, yòókù that ìwọ kọ́ is ló ní yours. ìwọ kọ́ ló ní. Other ones, for ẹ̀yin the náà ẹ rest, wo àwọn not aráalé yours. yín ìyá bàbá yín ti kú Look at your aṣọ wọn family. mélòó lẹ ń mí lò How many clothes of your mother or father are you using? yàrá wọn mélòó lẹ ń gbé bẹ́ẹ̀dì wọn lẹ fi sùn bẹ́ẹ̀ You are using his mattress bẹ́ẹ̀dì dáadé ẹ̀ ló today. mí lò You are wọ. using your father's bed or mattress. ayé ìgbà tí wọn bẹ́ẹ̀dì kan bẹ́ẹ̀ ní olóòpó àwọn olóòpó old school àwọn haúsá ló mẹ́ra ṣé mo gbọ́dọ̀ All those old beds. láwo ni mo ló mẹ́ra haúsá People are selling them. kò jẹ́ èsù bẹ́ẹ̀yàn bónú níbẹ̀ ó rà níbẹ̀ ayé ìgbà yẹn bónú máa tẹ̀ fún wa wọn kó nìyẹn sínú ẹ̀ ó lè sùn bẹ́ẹ̀ yín máa mú ọ kò jẹ́ èsù ó lè sùn bí ó lè sùn. Some spring mattress then. bẹ́ẹ̀ni tí mo sùn bẹ́ẹ̀ bí igi ló ṣe lé bí igi. The mattress I'm using tí o now. bá lé bí igi mi ò lè fún orí ẹ̀ ó lé bí igi. Má ti bá sùn yẹ bẹ́ẹ̀ mo lọ nìyẹn. Old school ni àwọn yẹn. All those tí ilé o bá ones, lò they ní are old tiẹ̀. school. The one you Àwọn máa dé use. wọn sọ̀rọ̀ kí wọ́n bọ̀ wá kó bàtà ilé. You think they are coming to take your shoe? Wọ́n jẹ́ ti sọ fún mi mo máa sọ lójú yín. They Wọ́n ti told ní táì me nìkan ló wà nù lé mi táì. That Wọ́n I fẹ́ have ló only táì ń gbà tie. wọ́n. Even they don't even use the tie again. Wọ́n ní táì nìkan ló wà nù lé mi. Fún èmi náà ṣe mọ̀ pé kò sí so n bá ti ró bẹ́ẹ̀ kó lu bàbá mi máa lò ó eléyìí tó ń bá rí ìfira màá mo ti mọ̀ pé mi mò ń lo nǹkan mi tó mò ń Anyone wọ̀. I see, I use. Bó o raṣọ fún mi lónìí wọ́n á jẹ́ kó yà lọ́nu mo lè kó sọ́run lọ́jọ́ òun. If you buy a cloth for me ọjọ́ kẹta ni mo ti kó sọ́run. today, don't be surprised as you see it Wọ́n máa bá mi fọ bẹ́ẹ̀ mo ti lò for lọ. me on the second day. Èmi ń bá dọ́dọ̀ lẹ́nà ń bá ọjọ́ tán ra ilé fún mi ẹni tó ra ilé fún mi Àkúrẹ́ ló ti kó fún mi. Mo wọ̀ lọ́rùn mo ti dúkò délé. Bọ̀dàdá yìí ló gbé mi lọ lọ́jọ́ òun. Mo ti dúkò délé ọjọ́ kejì ni mo ti kó sẹ́sẹ́. I struggle just to bring it down to Elisha. The second day I put it on. Mbá dẹ̀ ti ló mọ̀ kó lẹ̀ wọ́n ò lò. Mbá dẹ̀ ti lò díẹ̀ mbá ti di pé ó ti dá. If I use Mo it, máa I wá àwọn use it. tó lè lò ó. I look for people that can use Ló it. máa kó fún wọn. I Mi give ò it to jẹ́ ó them. gbó torí àwọn aráalé mi ò ní kó. Wọn ò ní lò ó. Mo sì máa rẹ́ni tí màá kó fún sásọ pé. I have people that I Ọlọ́run can ṣeun, still Ọlọ́run give it ṣeun. to. Ta dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. That we thank God. Àjókòó. A kò mọ nǹkan wá sí. Yeah. Fún ló ń darí ẹ̀. Let God control your money. Let him Tí control your Ọlọ́run máa property. ṣàkóso owó wa àti ohun èlò Wọ́n ohun tàn ìní sọ wa. pé àkànṣọ́ lẹ́bẹ̀ẹ́ sí. It just drop you down. He's in control. Òun ló ń darí. Jẹ́ kó darí o. Let him control your Ó ẹ life. má gbàgbé ó fi wá jẹ ọba. He made us king. Iṣẹ́ ò ní jọba lé ọ lórí. Poverty will Amen. not rule over you. Ọba ni wá sọ bẹ́ẹ̀ We fún are ààrẹ king. ọba ni mí. I'm a king. Ee o. I'm a king. Màá sáré ráńdọ̀ ẹ̀ ọ̀pẹ̀. So ọba lórí èsì you are to control Satan. Gbogbo agbára ọ̀tá pátápátá. All power of Gbogbo enemy. níní agbára àti àṣẹ. Behold, I give Láti you tẹ power and ẹ̀kọ́ authority mọ́lẹ̀, to láti tread tẹ upon àkékè mọ́lẹ̀, snake and àti scorpion. láti rìn lórí gbogbo And to kéde. walk. Gbogbo agbára ọ̀tá. Ẹyọ kan ò ní rí ọgbẹ́ ṣe sọ bẹ́ẹ̀ fún ara rẹ̀. Ẹyọ kan ò ní rí mi None gbèsè. shall Hey. hurt Ẹyọ kan ò me. ní rí mi gbèsè. None of them will Ọlọ́run ti dá wa hurt nìyẹn, me. ọba ni wá. We are king. Aláṣẹ ni wá. We Ó ní are nínú ìwé man Jóòbù, of ó ní authority. ẹgbẹ̀mọ kéde kan, You- á fìdí rẹ̀ You múlẹ̀. will decree a thing and it shall be established. Tó bá pàṣẹ, Ọlọ́run á sáyé When you rẹ̀. decree, Amen. God will sign Shout them. hallelujah. So máa ń jẹ ké ẹ̀sùn wí kí lè sùn wí lọ́dọ̀ mi. Satan says, Satan Ó ní cannot Ọlọ́run àlàáfíà yóò fi be the God of peace. sí abẹ́ Put Satan kẹ́nẹ̀. under your feet. Lọ́dún tó Even bọ̀. now. Eo. Even now. Shout Okay, hallelujah. hallelujah. Shout Okay, hallelujah. hallelujah. Yeah. Àjogún ni wá. We are Parí inheritor. ẹ̀kọ́ síbẹ̀ máa. Àjùmọ̀jogún pẹ̀lú Kristi. Co-inheritor with Christ. Parí ẹ̀kọ́ yìí. Òun ni Olúwa wa, òun ló He is olùgbàlà our wa. Lord. This is our Kò sí Savior. ìgbàlà lọ́dọ̀ ẹlòmíì There mọ́. is no salvation. Òun yóò gbà wá. He will save us. Ìgbà tí ẹ jẹ́ kí n parí ẹ̀sẹ̀ Hébérù orí keje.
Hebrews chapter 7, gbé láti chapter 22, 23. verse mi ò ká 22. tán èdè tí mo fẹ́ lò àbọ̀ sí mi lẹ́nu nísìnyí àmọ́ àbá ti wà lọ. níwọ̀n bẹ́ẹ̀ ni Jésù ti di onígbọ̀wọ́ májẹ̀mú tí ó dára jù. bẹ́ẹ̀ni. àti nítòótọ́ àwọn púpọ̀ láti fi jẹ àlùfáà. ikú ò jẹ́ kó dúró. There Nítorí will wọn never kò allow lè wà them to stay. ikú ò jẹ́ kó àlùfáà dúró. There will never bẹ́ẹ̀ni allow those priests to ẹni stay. ṣùgbọ́n òun nítorí tí ó wà títí láé tí mo ló ṣe. ó wà títí láé. ikú ò lè rọ́ nípò ikú ò lè dápá. Death ó ní oyè àlùfáà tí a kò lè rọ̀ ibi nípò. tí mo lọ ló fẹ́ dé yẹn. nítorí náà bẹ́ẹ̀ni. ó sì lè gbà wá là pẹ̀lú títí dé bá mi òpin. sọ ìdìbò ẹ̀ he can save totally. ẹni tí ó bá tọ Ọlọ́run wá nípasẹ̀ rẹ̀. Therefore, therefore he is able also to save to the uttermost, completely, completely perfectly, finally, and for all time and eternity. all time and eternity ní gbogbo ìgbà olùgbàlà wíbẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. olùgbàlà olùgbàlà olùgbàlà. nínú ọ̀ràn gbogbo o tó mi gbà síbẹ̀. nínú ọ̀ràn gbogbo tó ní ìgbà gbogbo o tó mi gbà. in all ní times. ibi gbogbo o tó mi gbà. Everywhere. lórí ìgbàlà gbogbo o tó mi gbà. olùgbàlà ni ọ́. olùgbàlà ni ọ́. lórí ẹsẹ̀ rẹ kò sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn. There is no ìwọ salvation nìkan ní olùgbàlà. You are the only kò Savior. sórúkọ mi lábẹ́ ọ̀run tí a No fi fẹ́ any other nìyàn. name given to man. ní gbogbo ibi ní ìgbà gbogbo ní ọ̀nà gbogbo Everywhere. olùgbàlà ni ọ́. You are a Savior. lórí ọ̀rọ̀ eléyìí olùgbàlà ni ọ́. Yes, you are wà á a tún Savior. gbà mí lónìí lórí ọ̀rọ̀ eléyìí. Deliver me on wà á this tún day, gbà Lord. mí. You will deliver wà á me. gbà mí pátápátá. Deliver me totally. wà á gbà mí You pátápátá. will deliver me wà á kó mi yọ completely. pátápátá orúkọ rẹ ní olùgbàlà. Your name is olùgbàlà. a Savior. olùgbàlà. A Savior. olùgbàlà. A Savior.